train, don't mess with my head. I'm free from the plate, but the ball misery. We used to have a place in life, in history. We so blessed, never leave in misery. At the book, disconnect from nature. African youth, spiritual great job. Look back and see what God gave us. Any struggle still God no go shame us. Our tradition was a threat to the invaders. Our connection with the past ancestors, cause it can never. Before we be kings and queens. Fisherman with a bag for fish. Africans, you don't know your spirit. You got lost, you been put on a limit. Have you got a minute? Deception is bad and it's dangerous. The situation is getting serious. The rope in the future. Ojú àgbèwà òun kò ní gbé ọ̀dàlẹ̀ ní agbára olú ọ̀run. À ń gbọ́ lọ́tún, à ń gbọ́ lósì, awuyewuye kan lọ nígboro pé tó tọ́ yín báyìí. Ẹ̀yin àwọn tí ẹ gbójú okùn lé, wọn ò jọ ẹni àgbà. Tábà wí ẹ̀ níjà wí Sunday ni o, Sunday ni o, Sunday ni o. Ó tán, bàbá yín náà ti gbowó o. Ìdí nìyẹn tí bọ̀dá mi Ọláyọmí Kóìkí tí wọ́n fi wá gbé mi dìde wípé Saheed lọ bá bàbá jẹ́ kí a gbọ́ ṣé bàbá gbowó àbí bàbá ò gbowó. Bàbá ẹ jọ̀ọ́ ní ìṣẹ́jú kan bá wa. Ṣé mo dúpẹ́ ọmọ bọ́tà Ọlọ́run ní kílẹ̀ Yorùbá bàjẹ́. Gbogbo ẹnikẹ́ni tí ń sáré kílẹ̀ Yorùbá ó lè dá Ọlọ́run ní kí àtọ̀lẹ́jọ náà bàjẹ́. Gbogbo ẹnikẹ́ni tí à ń sáré lọ́tún tí ń sáré lọ́sì pé kí Yorùbá ó bọ́ lóko ẹrú kí Ọlọ́run fún Yorùbá lómìnira Ọlọ́run náà tó ti ọ̀tọ̀ náà. Ọlọ́run àtọ́láyé tí ń tọ́jọ́ àwọn tó nílẹ̀ Yorùbá wọn ní para lẹ́yìn gbogbo agbára Ọlọ́run agbára àwọn tó láyé ilẹ̀ Yorùbá yìí gbogbo agbára àwọn tó tẹ̀lé Yorùbá ọ̀pọ̀lọpọ̀ yìí. Lórí ọ̀rọ̀ wọn gbowó ọwọ́ tèmi rèé o mi ò gba owó lọ́wọ́ anybody mo gbowó l'Àbújá tí alábùjá kẹ bá mọ̀ pé àwọn fíìmù Sunday Adéyẹmọ Ìgbòho lówó wọn sọ síta ẹnikẹ́ni tí máa ń gba owó lórí ọ̀rọ̀ Yorùbá láti yẹ kó n fẹ́ gbàgbọ́dẹ̀ fún Yorùbá ilẹ̀ Yorùbá mú fúnra ẹ̀ mi ò gba owó lọ́wọ́ Àbújá kankan mi ò gba owó lọ́wọ́ olóṣèlú kankan lórí ọ̀rọ̀ Yorùbá pé kí Yorùbá ọmọ gbòmìnira o orí ohun tẹ́mi sì wà náà ni pé Yorùbá gbòmìnira mo sì ń ṣe wàhálà mi lórí ẹ̀ gbogbo ìgbà àwọn kan náà ń pè mí pé kí jẹ́ kí ariwo dínkù díẹ̀ pé gbogbo tá a bá fẹ́ ṣe ká mọ̀ ṣe lọ lábẹ́lẹ̀ pé ẹ jẹ́ gbúrò tèmi mọ́ èmi ò fi gbá kásá. Kí ló wí? Kí ló ọ̀dọ̀ kílẹ̀ Nàìjíríà Oòduà ní ìyàlẹ̀ kí ló kà kí ló wí kí ló ọ̀dọ̀ kílẹ̀. Ohun tí ẹ kò láti aago 5 ìrọ̀lẹ́ àná títí di wákàtí. Ìjọ tí mo fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ ní pé á láti ṣe àwa lọ́kàn káwọn jẹ́ káwọn Fúlàní ẹ̀sìn wọn tó kó fa gbogbo ilẹ̀ bàbá lọ́wọ́ ọ̀nà láti dúpẹ́ lọ́wọ́ àwọn fìdílàntè APC ìyẹn ká dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà mi gidigidi gan ìwọ́sì oríṣi láti di ọjọ́ tó ti wà ń bí tán ti ń ṣiṣẹ́ àwọn náà láti fọwọ́ fún wọn látọ̀rọ̀ àná láti wà ń bí àdúgbò kò ní sí rárá àwọn láti dúpẹ́ gidigidi lọ́wọ́ Nàìjíríà mi so fún ìrànlọ́wọ́ tó ń ṣe táwọn fìdílàntè wa ní ìṣẹ́ láti gbà wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní ẹ̀sìn tó ń sọ̀kọ̀ àwọn bàbá tó ń rí pọ̀ tó ń kidnap wọn lù wá so àdẹ̀gbọ́n láti yin àwọn fìdílàntè kìsì gidigidi pẹ̀lú gidigidi rẹ́kọ̀dù local government pẹ̀lú gidigidi àmẹ́fà àdúpẹ́ lọ́wọ́ alága wa local government wa so káde dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀yọ́ state ìgbìmọ̀ ló ṣe Mákindé fún support àwọn ẹ̀rọ support àwọn fìdílàntè wa ní rẹ́kọ̀dù láti láṣeyọrí láti lè lé gbogbo àwọn Fúlàní ẹ̀sìn tó ń ìrẹ́pọ̀ àwọn Fúlàní rẹ́pọ̀ tó ń ti dàmbá fáwọn èèyàn yìí a ní láti dúpẹ́ gidi pé mo fẹ́ kí gbogbo ọmọ lẹ́yìn pátápátá káàrò jèrè káyìn àwọn fìdílàntè ìrẹ́pọ̀ tó gan ni o wọ́n sì ṣe ìrẹ́pọ̀ ká dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi ká dẹ̀ kí kábíyèsí wa ìbá òkè sí ó sọpọ́tì tiwọn náà lórí àṣeyọrí iṣẹ́ gidigidi káwọn fìdílàntè ìrẹ́pọ̀ ṣe lórí àwọn Fúlàní ẹ̀sìn yìí torí pé iná bá débẹ̀ ló mọ̀ àwọn tá a wọnú gbóńdí la mọ iṣẹ́ tí a mọ ti ń ṣẹlẹ̀ níbí
agbọ́dọ̀ yìn wọ́n ká yìn wọ́n ká dẹ̀ gbósùbà fún wọn láti lè jẹ́ pé kí orí ẹni tó Yorùbá ní pé kúṣẹ́ òun ní móríyá kúṣẹ́ ní móríyá o gbogbo àwọn ọmọ Yorùbá ẹja ṣe ra lọ́kàn o ẹ má jẹ́ káwọn Fúlàní ẹ̀sùn yìí kọ́ gbalẹ̀ bàbá lọ́wọ́ o this is our land ilẹ̀ bàbá lílé náà fẹ́ẹ́ ká jókòó ká mọ sọ pé kíní kan ṣe kẹ́nìkan wá dé láti ibìkan kó wá máa tó wáyé pé lùwọ́n náà ti ń ṣe kọ̀ọ̀kan wa bọ̀ nílẹ̀ bàbá wa lórí ilẹ̀ bàbá wa nífà ìgbàrú ẹ̀ rárá kò sí tọ́jọ́ anga ti jáde kí wọ́n jígìrì ká jọ wọnú gbó tira wa ká mọ́ fàyè rú ẹ̀ lẹ̀ so adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fìdílà bẹ̀rẹ̀ kọ́ gidigidi kan Ọlọ́run ní pé kí ojú tì yín nígbà tí oṣù yẹn bá jiná tọ́lọ̀ bá ṣe tí gbogbo nǹkan bá rí bá ṣe kó rí pé dáfẹ́ kó rí òun ní wá ẹnì kọ̀ọ̀kan wá ti adẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà mi wa tí wọ́n fẹ̀mí ara wọn lẹ̀ torí láti wá kojú Fúlàní tí ń gbé bọ burúkú lọ́wọ́ kò rí sí o aláti dúpẹ́ lọ́wọ́ àwọn àmì Nàìjíríà mi náà dáadáa káyìn wọn tí wọ́n tẹ̀lé wa tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ àwọn náà ṣiṣẹ́ but gbogbo nǹkan láyé tọ́lọ́run ni because ẹ̀yin tẹ fẹ̀mí ìbọn tẹ̀yin gbé lọ́wọ́ tí wọ́n ẹgbẹ́ tọ́lọ́ bá gbà fún pẹ̀lú ìbọn táwọn Fúlàní yẹn gbé bí wọ́n lè bọ́wọ́ bí wọ́n náà lájọ rí yẹn tó ń gbé lọ́wọ́ yẹn so easy ni aláti kọ́lọ́mọ́jẹ́mi yóò bọ́ báyìí kọ́lọ́mọ́jẹ́mi yóò gùn ẹni ẹlẹ́ni ò ní jẹ́sẹ́ yín ẹni ẹlẹ́ni kò ní jẹ́sẹ́ yín iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ́ iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín gan o àdúpẹ́ o torí pé tí o bá sẹ́yìn ohun táwọn wí kọ́ láàmà wí ojú títí o bá ń bí báyìí náà tí o bá yẹ kọ́ lọ́n gbèrú yín dìde tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ gbó lọ́wọ́ ẹnìkankan láì gbà nǹkankan lọ́wọ́ ẹnìkankan èmi náà tí mo dé ra tí mo wá mi gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkankan ò lè jáde kó lóun fún mi lówó àbóun fún mi tẹ́ ń kọ́bọ̀ mo wo pé mo fẹ́ ní ara mi lẹ́fọ́ ọmọ Yorùbá ni ojú ògbọ́dọ̀ tí Yorùbá bẹ́ẹ̀ náà sì fẹ̀mí ara ńlẹ̀ tọ́lọ́ fi lò ó láti kápá àwọn Fúlàní wọn ìbúkú wọn tọ́lọ́ ní jójó tì í ẹni ẹlẹ́ni ọ̀dẹ̀ tó ní jẹsẹ̀ ilẹ̀ kan sí iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ ilẹ̀ jẹ́. kí ló kà kí ló wí kí ló And a very good evening and welcome to Nigeria at the Verge of Breakup, part 212. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí ìkànnì náà. Orúkọ tèmi a máa jẹ́ Ọláyọmí Kóìkì tí gbogbo wa mọ̀ sí Koikimedia. Mo kí wa ní ọkùnrin, mo kí wa ní obìnrin. Mo kí wa ní ọmọdé, mo kí wa ní àgbàlagbà pé a kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti darapọ̀ mọ́ wa. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, bí Ọlọ́run bá bùn yín, ẹ bá wa máa pín ètò náà. A very good morning to some of you, because those in Nigeria, the time is exactly 12:30, somewhere around there. Today is the 6th of January 2021. Please go and sign the petition. Sign all the petition. Bí bàbá wa Professor Banji Akintoye sọ pé we need so many petitions to conquer the request of our peaceful exit from the contraction we call Nigeria. Good evening to my sister and good evening my brothers, good evening my mothers, good evening my fathers. Yoruba Rescue Fund is very, very important. Knowing what we see now, we don't have anybody that can help us. So every one of us, including myself, will also continue to donate, the little that we have. So all the links is already posted by our brother, Bashiru Mustafa. So please go and also contribute towards the Yoruba Rescue Fund. It is not moving as fast as we want it. The money is not for any media houses. Owó tó wà níbẹ̀ kò ń ṣe fún any media houses. It is what is called Yoruba Rescue Fund. And it is important that we, try and see if by the end of this month, we should be able to hit £10,000. I know, I understand, the COVID has had a big impact in some of those of us that are working and we've lost our jobs. Some of us are not making the kind of money we are making previously. So please go and do so. There are few petitions that you also need to sign those petitions. The one for the force majeure
which will bring down the fraudulent constitution. It is important that you sign that petition as well. There is also one that has been created by Simon Ekpa. Please go and sign that. If it doesn't get to 100,000, they cannot debate it. One, it debated. One, it's sorely lórí tí kò bá pé 100,000. Even though it might look like that petition won't make any impact, but ó dá kó wà nínú record pé petition kankan lórí ọ̀rọ̀ Yorùbá nísìn ó dé ilé wọn ní parliament níbí báyìí. Ìyẹn la ṣe ń rọ gbogbo wa ní pé ká lọ sign petition yẹn, and the petition is already posted, for the benefit of those of you that would love to do so. Please sign those petitions. Restore Nigeria ethnic nationality freedom and the right to determine how they govern. A lot of people keep asking, why do we have so many petitions? That should not be your problem. As long as each one of those petitions only needs 100,000. And with 60 million Yoruba people, Kate sọ pé out of that 60 million, maybe about 30 million do not believe in what we do. Even if it's 50 million, we should have 10 million that believes in the Yoruba agitation, a Yoruba self-determination. The whole population in Sweden, as of today, is less than 15 million. So if we can get 10 million people to sign those petitions, it will indicate to the international community that we, the Yoruba people, also want to be independent. And what is the meaning of independent? We want to be self-governed, where we have our own constitution, we have our own police, we have our own passport, and we can do so many things as a country rather than being in Nigeria that is not working. Once again, welcome to the broadcast. There's a topic that I'm going to be discussing today. Tí mo fẹ́ jẹ́ kó yé gbogbo wa ní ẹ̀kúnrẹ́rẹ́. A lot of people don't understand that when you are a person like this man behind me, tá ń pè ní Chief Sunday Igboho Osha, is a man tí ó nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàndọ́kàn. Ó wá fi rẹ̀ sílẹ̀ pé good evening or good morning, Ahmed Olalekan, welcome on board, and everyone that have joined as well. Because of time, I will not mention the names yet, but I will do towards the end of the broadcast. All the media, I say good evening, good morning. A lot of you keep saying we are not united. I totally disagree with that, Each time people say we're united, I'm asking, what do you mean by that? We are united, But more people that are creating more of the problem are not the media. There are people that also, maybe some of you, that pick up news and you change that news to satisfy your own conscience. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín bàbá wa Kúnlé. Ẹ máa wá twist ọ̀rọ̀ to benefit you. When this man, Chief Sunday Igboho, tó fi rẹ̀ sílẹ̀ pé òun fira òun sílẹ̀ nítorí ìfẹ́ ọmọ káàárọ̀ òjíire. But people like him, there are thousands of them, millions of them. Ó lè má jẹ́ in that form of bẹ́ẹ̀ ṣe mọ̀. Aláwọn Yorùbá náà tó pọ̀ tó ń ṣiṣẹ́ ribiribi tí a gbédìí fún. A lè má mọ̀ wọ́n, a lè má mọ orúkọ wọn, àmọ́ a mọ̀ pé wọ́n wà níbi tí wọ́n wà. We know that, we know that it's not just Chief Sunday Igboho that is only a strong man in Nigeria or Yoruba land. There are thousands of him.
But he is the face that so many people know for the good reason. And that also indicates that he's a man of personality. He's a man that everybody would love to talk to him on the phone. Ẹlòmíì kàn fi gbọ́ ohùn ẹnìkan à ń bọ̀sibọ̀sí pé kó tẹ̀ láǹfààní àti rí. Àwa yẹpẹrẹ àwọn alágbára tó kù àbáwọn tó jẹ́ onímọ̀ bíyá lọ́bìnrin ni aláwọn ìyá wa kan tó jẹ́ pé kódà àwọn gan ṣe akíkanjú jọkùnrin míì lọ. And it's not literally have to be a fighter. We have Yoruba women that are intelligent. We have Yoruba men that are engineer intelligent. We have Yoruba young men, young women that are doing great. Ẹ jẹ́ ká gba Yoruba nation tán, ẹ rí expert tí ẹ tẹ gbọ́rúkọ ẹ̀ rí tó kàn máa surface pé yes in tóun ti ń dúró dè ní látijọ́ ẹ̀ pé ká gba Yoruba nation kóun wá lu ọpọlọ tí Elédùmarè tó fún un. In tí Ọlọ́run fún bàbá ẹ̀ òun lòun lò ó dẹ̀ ń lò bí Elédùmarè ṣe fún a dẹ̀ dúpẹ́ fún wọn. But táwọn èèyàn bá wá rí wọn pé ó ṣe wá jẹ́ òun nìkan, ìyẹn ló ṣe máa ń pe àwọn míì ní àkàndá èèyàn. And sometimes there are only few of them around the world. Let me just bring you back to one man that I respect here in UK. His name is Professor Chris Imafidon. Though some of you might not know him, and some of you must have heard about him. When you talk about someone that is well recognized in UK, àwọn mama pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ ní àkàndá èèyàn. His name is Professor Chris Imafidon. Professor Chris Imafidon have access, direct access to the UK government. The access tí ó ní to the UK government, and I say the whole UK government, is based on his talent. His family is the most genius family here in United Kingdom. This man that you're looking there next to the Queen of England, God bless the Queen, like they say, is àkàndá èèyàn. I know him very well. And millions of people around the world respect his brain. So when people talk about extraordinary people like Chief Sunday IGBOHO, now I have given you another extraordinary person that is not a fighter, that does not know how to handle gun, that does not know how to bring himself out to go to the war front. But he, Professor Chris Imafidon, brain is being used here in UK. He is from Nigeria as well, but from the southeast, if I'm right. Why have I compared these two individuals from different angles? Because not everybody, you can see intellectual icon Professor Chris Imafidon invited to lead the scholars to Queen Elizabeth celebration. Níbi tó ní agbára dé, àwọn ilé máa ń bá Queen lájẹ ọjọ́ máa ń sọ̀rọ̀. Her Majesty Queen Elizabeth II will be joined by leaders and intellectual icon
Let us now break down the meaning of intellectual, because I don't know as well. Let us find the meaning of intellectual. Ẹ jẹ́ ká lọ wá meaning ẹ̀, torí òyìnbó yẹn ní agbára díẹ̀. And let's see the pronunciation very well. Intellectual. What is the meaning of intellectual? Relating to intellect. Children in need intellectual stimulation, mental, cerebral, cognitive, rational, psychological, abstract. A person possessing highly developed intellect. I say Professor Chris Imafidon that I've just shown you right now is someone that is intellectual. A person possessing a highly developed intellect. And that goes with this same man that we call Chief Sunday Igboho. Babawa Chief Sunday Igboho is a person that is intellectual. Ẹ̀bùn t'Ọlọ́run fún ni. Àmọ́ ó wá fi ìfẹ́ yẹn ó fi wọn not just the Yorubas but ó fi wọn Elédùmarè pé in tó fọ́ọ̀mù yìí òun á fi tú wálẹ̀. And that means everyone wants to have access to him. I have the number. It's just that it's a bit, maybe it's not sleeping. Somebody like Professor Chris Imafidon. Not everybody has his number. But people like us, because we are in the media, we romance with them, sometimes, and, we have access to them. But a well-respected man, I've engaged him so many times. I'm talking about Professor Chris Imafidon. But do you know how many people around the world just want to speak to him on the phone for 10 seconds? You're right, Babawa Simon. He says, if we know the potentials embedded in each of us by discovering ourselves. Oh yes, everybody has the skills. Everybody has something built in. But a tún sọ pé àwọn kan àkàndá ni wọ́n. But one time, sometimes, some people will then not be happy when you have these kind of intellectual people like Chief Sunday Igboho. Ìyẹn ló ṣe máa ń fẹ́ wá ọ̀nà kan náà láti fi ìdọ̀tí láti fi yí lára. Wá máa wá oríṣiríṣi ọ̀nà láti fi sọ pé ìbọ̀wọ̀n ẹni tẹ́ ń sọ ẹ̀ náà ni ìbọ̀wọ̀n nìyẹn kì í ṣé òun nìkan ni. Oh yes, atmosphere will be needed to allow you to flourish. The reason why a lot of people are not flourishing in Nigeria is because that location is a dream killer. Òun wá ní ìlú tó fi pa dream yín ẹ jẹ́ àgbà yín sílẹ̀. Now, moving forward, I'm sure some of you must have seen maybe this. You must have seen it, right? Somewhere. Sunday Igboho finally unveiled his political party as he asked the youth to prepare for another whatever is inside. And now you realize where I'm coming from. Damage control. Those that wants to damage something that we love, we cherish. Ṣé bàbá tó ń sọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ political party la tó ń sọ nísìnyí. Nígbà tí wọ́n mọ̀ pé ẹni tó náà wọ́n fira wọn sílẹ̀ fọ́rọ̀ Yorùbá. Ó fẹ́ fi kándù tiẹ̀
ó fẹ́ fi tan candle míì ìtorí pé ó lè máa wọ pé tó bá tásìkò kan ó lè máa jẹ́ pé candle tèmi lè lọ jò tán jẹ́ n tún fi ran tẹlòmíì kí lòmíì tún fi ran tẹlòmíì òun ló fẹ́ fi gbà wálẹ̀. àwa ará àwọn kan tí wọ́n jókòó bí a sínú yàrá wọn àbí síbì kan àwa ní sort of political party. Do you know that somebody like him will have to entertain everybody? Wọ́n máa gbàlejò àtẹni tó fẹ́ wọn àtẹni tó fẹ́ wọn. Àlejò tó gbà òun ni extract yìí ti jáde. Let's come back here. Sorry, ẹ ṣé gan, wọ́n ní kí ni orúkọ yín? Orúkọ mi ni Salam Sahid Palikidam. Okay. In attachment to that point, never very you start from foundation. I will pay never claim you start from somewhere. I'm out there lots of work. The local government. They state from one state to another state. And they oríṣiríṣi ìpàdé ti lọ àwọn ìgbéná oríṣiríṣi wọ́n ti gbowó tó lè gbowó dákẹ́ ẹni tó sọ̀rọ̀ ilé ògbó náà nìkan tó máa ń sọ ohun tó jẹ́ dákẹ́ òjò pé bàtà kọ́kọ́ plan kìíní ní October 1st àwọn tá a jọ plan wọ́n sá èyí nìyẹn ìkejì wa ní pèsè mọ̀ gómìnà ní family àwọn family bẹ̀rẹ̀ sí ní sàkíní wọ́n sunkún ọ̀yẹ́ kó níbẹ̀ tí wọ́n nìkan ní ìwà láìlò fún wọn àgbòmí tó dẹ̀ fẹ̀ yìí yẹn àwọn òkú mo láìlò mo lọ tún plan nǹkan míì ni torí pé kí n tó lè jáwọ́ lórí ẹ̀ ó dìgbà tí Yorùbá bá ṣe kí ni o tí Yorùbá bá débi tí ń lọ tó lè jáwọ́ lórí ẹ̀. ohun tí mo máa ń fẹ́ jẹ́ kí gbogbo yín lọ mọ̀ ni pé ẹ̀yin ọ̀dọ́ a gbọ́dọ̀ ṣera wa lọ́kàn àwa nìyà ń jẹ ìyà ọjà àwọn bàbá yẹn o ìyà ọjà àwọn bàbá yẹn o àńdọ́dọ̀ àwọn bàbá ìyà kẹ́kọ̀ọ́ ọjà àwọn bàbá yẹn o torí pé ẹ̀tọ́ tí wọ́n ń gbà lábújá yẹn ó ti dùn mọ́ wọn lẹ́nu ńkọ́mi wọn ó ti wà lápò wọn wọn ò ní wọ́n dẹ̀ ń ròyìn pé tá a bá ní ká pín sí tá a bá dúró gbogbo ẹ̀tọ́ yẹn máa stop kó tó di pé àwọn balance yóò pẹ́ òun ti ṣe wọ́n nìyẹn tá a bá wá ní kàn ṣe àfi ká fi tiwọn sẹ́gbẹ̀ẹ́ kan ká ṣe tiwọn ní àbọ̀ wá bá àwọn ọ̀dọ́ la lè jà fúnra wa àwọn bàbá yìí ò ní kankan tó lè ṣe tẹ́lẹ̀ náà àwọn kankan tí wọ́n síwájú kí náà lè ṣe wájú wọn ò ní kankan tó lè ṣe tẹ́ bá wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ń sìn ọ̀dọ́ lè máa bá mi security ti lọ sí ti àwọn university àwọn ọmọ polytechnic àwọn náà lọ sí gate ní bank àwọn náà lọ sọ bẹ́ẹ̀ náà sọ kadà náà ṣe weather náà ṣe medicine ṣiṣẹ́ náà lọ kọ́ṣẹ́ nígbà tí ó sì kankan nígbà tó ń bá kàwé àwọn bàbá wa àti yàwá wọ́n máa lọ ta ẹ̀pà lẹ́gbẹ̀ẹ́ títì pé kọ́ àwọn lè parí ìwé kó lè jáde nígbà tó ń bá jáde university tán wọ́n ní kọ́ máa lọ kọ́ṣẹ́ weather gbogbo àwọn brother wa àwọn àti wa tó ń bẹ́ẹ̀ lò èbò àwọn lè mọ tó gbà wọ́n rí bẹ́ẹ̀ tó bá jọmọ lóyìnbó tó bá ti parí sí ọgbọ́n òrìṣẹ́ tó bá ilé iṣẹ́ tó bá gbéwé ìwé rẹ dé tó bá fún ẹsẹ̀ wá ti ní sẹ́yìn pani kọ́sẹ́lẹ̀ bẹ́ẹ̀ bí báyìí àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ náà fìyà jẹ àwọn ọ̀dọ́ yìí náà ni wọ́n tún wá ń lò fúnra wa báwa kẹsì kó dájọ́ pé afẹ́gbẹ̀tọ̀ wa àwọn kan náà ni wọ́n tún máa kó jọ pé kọ́ lọ àtàgùn wa torí kórí àwọn èèyàn ò pé wọn ò ní làákàyè kankan nínú ọpọlọ. ìjà tá ń jà ìjà gbogbo wa ní bọ̀ náà Yorùbá ń tẹ́kùn bá ti débi ọbẹ̀ yọ a sì máa lọ èmi fẹ́ kọ́ jẹ́ pé ọdún tá a fẹ́ mú yìí ọdún 2021 yìí ọdún òmìnira tí wọ́n lọ́ máa jẹ́. ọ̀gbẹ́nikẹ́ni tó bá wá tako bí Yorùbá ṣe fẹ́ gba òmìnira tàbí tó bá tako ìṣọ̀kan ọmọ Oòduà yìí o ọdún tá a fẹ́ mú yìí ọdún òmìnira ni ó jẹ́ fún. gbogbo ẹ̀dá yòówù tó bá tako yìí pé bí àṣẹ jẹ Yorùbá yìí ni kí ọmọ jẹ wa lọ ká má pín ká má dúró lórí ẹ̀tọ́ wa ká má gbẹ̀tọ́ wa o ká má kó òun wà láàyè gbogbo ẹnikẹ́ni tí ì bá jẹ ọdún tá a fẹ́ mú yìí ọdún òmìnira ni ọdún òmìnira ni ó jẹ́ fún Yorùbá. lórí pé ọdún tá a fẹ́ mú yìí ọdún òmìnira ló jẹ́ fún Yorùbá.
tó dẹ̀ ti wà nú àkọọ́lẹ̀ tó ti rí bẹ́ẹ̀ tó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ torí pé Ọlọ́run gan sọ nínú Bíbélì yìí pé tá bá ń jà lórí ẹ̀tọ́ wa lórí ráìtì wa lórí ilẹ̀ wa pé ẹ̀tọ́ wa ni mò ń jà fún ó tẹ̀ bá kú sórí ẹ̀ Ọlọ́run rẹ̀ lè yẹn lọ bẹ́ẹ̀. àwọn Fáráò tá a dẹ̀ bá fà wá láàyè wọn ọ̀rẹ́dì àti pé ta lọ ní sùúrù torí pé nígbà tí àwọn ọmọdé fẹ́ jáde lọ́wọ́ Fáráò kọ̀ọ̀rọ̀ Ọlọ́run sí àyà Fáráò lé Fáráò rẹ̀ dé. I'm gonna pause that for now and come back here. Bí ṣe ń bá ọ̀rọ̀ yẹn lọ lẹ́ẹ̀kan bàbá àròpọ̀ ire I can spot you there bàbá wa alálùbáríkà lọ́bàndúrótì yìí bí wọn bá ń gbọ́ tí bàbá yẹn bá ń sọ̀rọ̀ ó dà kí mo ti mísì ṣó yín bí èmi kọ́ lẹ́ máa ṣe ṣó yín ó dà pé mo máa lọ tún wò ìyẹn á máa gbọ́ àwọn ọ̀rọ̀ tó ṣe kẹ̀mbẹ̀kẹ̀mbẹ̀ tá a máa wúyọ̀ lórí. Like I always say, every one of us have different skills. Bá dẹ̀ ṣe máa present ẹ̀ ó yàtọ̀. Látàárọ̀ nísìn mò ń wo news America ní tó fẹ́ ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ó máa laná tó bá yá kó tẹ̀ laná kí tẹ̀dọ̀ tiwa náà laná kí gbogbo ẹ̀ laná ká tẹ̀ wá tútò ibi tá à ń lọ kọ́ nìyẹn. The question is ṣé nígbà tí àwọn eléyìí náà fi wá kí bàbá wa Chief Sunday Igboho kó sọ pé rárá o ìjọba ẹ jẹ́ pátì kan ẹ lè wá kí mi nílé o. Ìbéèrè tí mò ń bi gbogbo wa nìyẹn ẹja mú yẹn dání sọ́wọ́. Ṣé nígbà tí bàbá wa Chief Sunday Igboho tí wọ́n sọ pé àwọn máa wá bá yín nílé o káwọn kọ̀ wá bá yín nílé bí olúkálukú ṣe lọ ń bá wọn nílé ìwọ náà nísìn á máa wùn ẹ́ lọ́kàn pé níjọ́ kan bó bá lọ Nàìjíríà àbí tí bàbá yìí bá travel kò láǹfààní láti rí bàbá yìí. But we understand because that is something that a lot of us are not interested in. That name, that banner tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, let me show it again here. This Nigerian Youth Democratic Party. Ọmọọba Osunti jẹ́rìí ẹ̀. Don't touch that. Má fi náà mi ṣeré rárá. Ta ló bẹ̀ iṣẹ́ nísìn kó máa dé mu náà mo bẹ̀ iṣẹ́ rárá. Kí ni? Mo ò bẹ̀ iṣẹ́ kó bá mi dé mi ná. Nígbà tí mo sọ pé mo fẹ́ sùn. Leave my light alone. Don't dim the light. Ló ṣe ṣe nísìn ìwọ ọmọ ẹ̀. Okay. So Bishop Solo, you never heard him saying he has endorsed that political party of this Nigerian Youth Democratic Party that paid him a courtesy visit. Daddy. Yes. We. What? We. Clever. We. Biscuit. Okay. All right. Let's take a shot. All right. Let's do this. I'm gonna play one of his video, and then I'm gonna come back onto the broadcast. Let's watch this particular. Okay, Eja Gwele, and I'll be back. This was when he visited that palace. Eja Gwele ti baba wa fi sọ ní bíbá. Mo ti gbọ́ pé ká má sọ pé a ti dúdú à ṣùgbọ́n a máa béèrè pé ṣé ẹ ṣe déédéé ni ẹ fi Yorùbá lóhun tí wọ́n fẹ́ ẹ̀rẹ̀ kó security sí gbogbo ilẹ̀ àwọn bàbá wa tí a mọ̀ ọ̀rìn táwọn yan tẹ́lá tí mo bá rèé ká yẹn ẹ jẹ́ ká mo bá ti wá lọ ní òtí pọ̀ jù náà. ẹ láti tún mítì yìí ṣe padà kábíyèsí ẹ mọ̀ ní ló kábíyèsí o àfẹ́kẹ́ tún mítì yìí ṣe. Àdúgbò bàbá ó dìde kẹ béèrè láti wà fún wa. Kálíbà tó ń gbé abẹ́rẹ́
kò ní bẹ́ẹ̀ kò tó ní pé àwọn bàbá kan ti lọ gbowó wọn ò bẹ́ẹ̀ mọ̀ àti wọn clear lábẹ́ lábìdí àtúnjẹ. ìgbà tó ń gbé sọ̀rọ̀ rẹ̀ káni gbogbo ẹ̀ bàbá yìí bá dìde á pé kí ló ṣẹlẹ̀ kí ló ṣe ṣé kò ní láti rẹ̀ kò ní láti rẹ̀ wọ́n ṣe kàmú wa àwọn ọmọ wa nígbà yìí ṣe àpariwo kíkẹ́ Sunday Igboho sọ̀rọ̀ pẹ́ńdà lórí ìlànà ìlú àwọn ọmọ tuntun ń fà lọ́hùn yẹn kò sẹ́ni tó bí wọn náà wọ́n ń tẹ̀lé ọmọ ọdún kan ní bí ó ṣe mọ yìí méjì ọ̀sẹ̀ kẹ́lẹ́ mọ̀ fún àti pìpìà tá a bá mú sínú ba rẹ̀ lọ́wọ́ ẹni bọ́lọ̀ bàbá àwọn bàbá náà ló sọ fún ọmọ ọmọ ọdún tó bá kábíyèsí ṣé bàbá ni àwọn ẹ̀sìn fún àwọn bàbá wọn ló àwọn ẹ̀sìn sọ̀rọ̀ owó ẹ̀yẹ inú ní gbé a máa sọ̀rọ̀ orí ẹ̀dá a máa fún gbọ́ yẹ síta ní ọdún yìí ọlọ́jẹ́ mi ò kàbíyèsí àyíká fẹ́ tún mí ṣe gbogbo ẹ̀fà wẹ̀ tún mí ṣe ẹ̀fà ọlọ́wọ́ ẹ̀ àti ìjọba yìí ó tẹ̀wá ká dáwà láti lọ́rùn wàhálà yẹn dá àwọn máa dá sí lọ́rùn fún ẹ̀ náà wà tó rákà láàrin yẹn náà wọ́n máa lápá ọ̀pẹ̀ náà wọ́n náà ní sẹ́yìn náà bọ́lọ̀pọ̀ ọmọ àwọn bàbá náà náà wọ́n ní bọ́ọ̀dù ẹ̀lọ́mọ náà yá àwọn bàbá wọn ò kẹjẹ wọ́n ní ẹ̀kọ́ wájú ẹlọ́pàá àwọn bàbá wa káyọ̀ dúró báyìí wọ́n á sọ fún àwọn bọ́lá àwọn ẹ̀wà wọ́n ní sọ lójú tiwa ẹ̀ ní sọ lójú wa náà. bẹ́ẹ̀ bá sọ àwọn gbèrò lẹ̀ báyìí náà wà. Once again, a very good morning, good evening. Welcome to Nigeria at the Verge of Breakup Part 212. So, like I was saying, I can tell everybody that this individual is 100% with us on this journey of Yoruba nation. 100% guarantee with us on this journey. But we don't want to put all the pressure on him. Nítorí pé a mọ̀ pé there are thousands and millions of people that are as much as stronger than him. But because we don't know them, but a mọ̀ pé bó ṣe wà ní Nàìjíríà náà ló wà níta in different capacity, ní obìnrin, ní ọkùnrin, lọ́mọdé, lágbàlagbà. Ìyẹn ni a fi ń ṣe fẹ́rẹ́ anybody pé bàbá wa nìkan no. That's why we carry them along, whether we know them as individual, whether you know them, I know them or not. Nítorí pé in tó wà níwájú wa yìí, gbogbo wa lájọ máa ṣiṣẹ́ yẹn délẹ̀. Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ṣe. Yoruba nation ó máa wáyé. Guarantee nìyẹn. So don't be confused. Don't be confused. Pé èèyàn kan bóyá irú àwọn tó lọ kí bàbá wa ni wọ́n wá ń sọ pé kí ni bàbá tó ń ṣe nísìn àmọ́ position tí bàbá no. Don't get confused with all that. Chief Sunday Igboho is with us. Full force ló wà lẹ́yìn wa. But gbogbo alájọ máa ṣiṣẹ́ yẹn délẹ̀. Àtèmi àtẹ̀yìn. A kàn máa bá wọn sọ̀rọ̀ fún nítorí ilẹ̀ ti ṣú ní Nàìjíríà, aago kan ló lù lọ́hùn. Àmọ́ àgbọ̀hùn bàbá nísìn. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa Chief Sunday Igboho tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ.
àṣẹ Èdùmàrè. Yes, sir. Àwọn ọmọ káàárọ̀ òjíire. Ọlọ́run ò ní jẹ́ kí ojú tì wá. Àdúpẹ́ fọ́lọ́run. Ẹgbóhùn sókè. Ọlọ́run dẹ̀ jà fún wa. Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò gbìjà Yorùbá jálẹ̀. Àmín. Gbogbo ẹnikẹ́ni tí máa ń bẹ ní kọ̀rọ̀ tàbí tí ń bẹ lábẹ́ aṣọ wípé kójú ti Yorùbá lórí ṣọ́ọ̀bù wa yìí. Ẹ ló ṣe ń gbọ́ mi. À ń gbọ́ yín. Gbogbo ẹnikẹ́ni tí máa ń bẹnu kọ̀rọ̀ tàbí tí ń bẹ lábẹ́ aṣọ lórí ṣọ́ọ̀bù yìí pé ànídélẹ̀ ní tàbí tí ń bìrì pé wọ́n da prógámù ìlú Ọlọ́run dalẹ̀ àtọ̀dọ̀ rẹ̀. Àṣẹ. À ń gbọ́ yín. Tọkàntọkàn tèmi taratara tẹ̀tẹ̀ mi ni mo fi wà lórí pé kí Yorùbá dá dúró ká gba Oòduà nation torí pé ìyà tí ń jẹ wáyé ó ti tó. So awuyewuye ti lọ lórí pé bóyá mo fẹ́ tẹ̀lé àwọn olóṣèlú kan èmi ò tẹ̀lé olóṣèlú kankan o àwọn ọ̀bọ yẹn ọ̀dọ́ ni wọ́n wá bá mi nínú ilé pọ̀lẹ̀ advice wọn pé gbogbo nǹkan tí ẹgbẹ́ lọ́wọ́ yìí tí kájọ síra wa lọ́kàn kájọ fọwọ́sowọ́pọ̀ ká gba Oòduà nation ọmọ abẹ́ gbogbo yín ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ti kàwé lẹ́ẹ̀rí sẹ́sì lẹ́ẹ̀ sọ̀kadà lẹ́ẹ̀ ń ṣe wẹ́dà lẹ́ẹ̀ ń ṣiṣẹ́ mẹkáníìkì káàkiri. So àtúntò àgbọ̀dọ̀ sọ pé àtúntò gbogbo orun kẹta níyì ká tún mọ pàǹtẹ̀ lọ́sẹ̀lú káàkiri àfi ká pera wa papọ̀ káwọn bá ṣe máa gba Oòduà nation kọ́lọ́ndẹ̀ bá wa ṣe. Olúmi dẹ́dùn pé bí mo ṣe bá àwọn ọ̀dọ́ yìí sọ̀rọ̀ ẹsẹ̀kẹsẹ̀ náà cooperate pẹ̀lú mi táwọn náà dẹ̀ búra tí wọ́n dẹ̀ sí pé àwọn ṣetán láti tẹ̀lé wa tọkàntọkàn àwọn taratara pẹ̀lú tẹ́ bá wo program yẹn tẹ́ bá wo fídíò yẹn àwọn gẹ́ sọ̀rọ̀ tínú wọn dẹ̀ dùn pé in fact advice tí mo fún àwọn yìí ó dùn máa wọn. So àfi bí mo ṣe wá rí fáwọn kan á bẹ̀rẹ̀ sí fẹ́ mọ change ọ̀rọ̀ yẹn pé mo ti tẹ̀ láwọn olóṣèlú kan lọ mo ti fẹ́ bá àwọn olóṣèlú kan lọ ó sóò jẹ́ nǹkan tó jọ mí lójú wa lè bínú torí irú ẹ̀ ò lè mọ̀ wáyé. Gbogbo ẹnikẹ́ni torí mọ̀ pé ọdún tá a wà yìí sẹ́ẹ̀ ọdún òmìnira Yorùbá ni gbogbo ẹnikẹ́ni tó bá ti wá ní kí Yorùbá ọmọ gba òmìnira Ọlọ́run palu ẹ̀rẹ́ tìrẹ̀tìrẹ̀ ni torí pé ọmọ Yorùbá lèmi tọkàn tara tèmi. Tàbá dẹ̀ sọ pé àwọn bàbá kẹlẹ́ à ń dóde gẹ́gẹ́ mo ṣe ń tẹnu mọ́ ní bàbá kẹta à ń dóde mọ́ ó ti sí fánálì bá a ṣe wà ìṣẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ ń pẹrẹ o anímẹ́tì kan ní January 10 lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí tí mo fẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ ní gbà ń dóde ẹnì kankan mọ́ àdóde anybody ó ti sí báyìí. Rálì eléyìí tá a fẹ́ ṣe yìí níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ rálì yẹn báyìí káàkiri gbòmìnira ní stọ̀ lágbára tó tẹ̀lé ìbàdàn. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé ọmọ Yorùbá lòun tọkàntọkàn ẹ lọ pọ́n lọ dira ogun kọ́lùkà lọ múra ẹni tí ọba ní nǹkan lọ bójú orí òkè lọ ẹni tí ó lọ mọ́sálásí kálukọ́ mọ́ lọ gbàdúrà pé rálì eléyìí tá a fẹ́ ṣe yìí o níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ tá a fi gbòmìnira Yorùbá pán kò sẹ́ni tó stọ̀ mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ní wá ẹnìkan kò ní kúnnú gbogbo wa èmi ò ní kankan tó mi fẹ́ gbà ń bẹ̀ mo ní ṣe kánsílọ̀ ṣùgbọ́n tí mo ń fẹ́ ni pé kórúkọ mi wà nùwé tà pé nígbà tí Yorùbá fẹ́ dúró Sunday Igboho ń bẹ́ẹ̀ ohun tèmi ní ìyẹn tí mo dẹ́kẹ́ òfin parẹ́ ó kọ́ mi láíláí nínú àwọn tó ja ogun 1997 Sunday Igboho ń bẹ́ẹ̀ ohun tèmi fẹ́ nìyẹn mi ò dára ga káńsù mi ò ní kẹ́kẹ́ bọ́ tí mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá tó ní ọpọlọ wọ́n pọ̀ káàkiri òkè òkun wọ́n bẹ Nàìjíríà bí náà but wọn ò ní opportunity. Àwọn kan tó sọ pé tá a bá gba òmìnira àwọn onísìn àwọn olófẹ́ ṣe kíní kan bẹ́ẹ̀ mo sọ fún wọn pé ẹ̀yin farabalẹ̀ jẹ́ àgbà náà ẹ mọ̀ pé àwọn Yorùbá ní ọpọlọ Ọlọ́run dá àwọn Yorùbá ní ọlọ́pọlọ tó ní agbára jù. Nínú ilé tí mo wà yìí gbogbo ilẹ̀kùn tí mẹ́bẹ̀ ọmọ Yorùbá ló ṣe ẹrù pé mo kọ́ láti lóyìn ìbò ní gbogbo bẹ́ẹ̀dì everything mo fọlọ́ ń búra bọ́ ìkan bẹ́ẹ̀ tó ń pè ní Ṣẹ́gun òun ló bá mi ṣe gbogbo ẹ̀. Ẹrù pé wọ́n bá mi ṣe ẹrù pé abroad ń bọ̀ bọ́ ìtìlọ́ kó bó tó fi ṣe wá ni. Aláwọn ọmọ bẹ́ẹ̀ tó ń lọ́pọlọ bẹ́ẹ̀ láwọn ọmọ tó ń lè ṣe ọ̀nà tí wọ́n ṣe títí fún wa títí tí wọ́n wà òkè lọ́jọ́ wọn Yorùbá tí òní bá ṣe lọ ń pè Julius Berger a sì lọ ń pè àwọn zinco pé gbà pàwó kí ló dé táwa lè ṣera lọ́kẹ̀ ká jà ẹ̀tọ́ wa ìyà tí ń jẹ wá ti pọ̀ jù àwa la ní omi àwa la ní epo àwa la ní gold àwọn pípọ̀ gbogbo tí wọ́n pa lápapá tí wọ́n pa ní tíńkà wọ́n máa ń kó lọ sí Àbújá wọ́n lọ fi ń tún Àbújá àti Kaduna àti Kano sí tọ́ ẹ̀ kórìí bẹ́ẹ̀ kí ló dé ọmọ apẹrẹ ta wá ń jẹ egun ọmọ alápàtà wá ń jẹ egun àwa la ní omi àwọn pípọ̀ lórí burúkú tá à ń tẹ̀lé àwọn Fúlàní táwọn wọn máa bàjẹ́ yìí tí wọ́n parẹ́ tìǹtìǹ àtàwọn tí ń tẹ̀lé wọn yìí wọn ò ní nǹkan kan tó lè fi sọ̀rọ̀ ayé gbogbo wa tó bá pa lẹ́kọ̀ọ́ wọn kò lọ sí Kaduna
wọn kò lọ Kánò wọn fi ń túlù wọn sí sọ ẹ kú rí bẹ́ẹ̀ kí ló dé Yorùbá tó máa ń gbéra wa láti ta àfẹnú wa ṣọ̀kan tó lórí burúkú kan tó ń kó pẹ́sidẹ́ǹtì lásìkò yìí lẹ́yìn tẹ́ èyí bàbá tẹ́ kẹ́ ṣáájú wa kẹ́ líìdì wa olórí burúkú ẹ̀dá ló tó bá wọn tẹ́lẹ̀ àwọn pípẹ́ fún ọmọ ṣe pẹ́sidẹ́ǹtì wèrè kankan méjì kankan tá a nípa wọn ṣe òsì tó pé Yorùbá ti ṣe tá a fẹ́ lọ wọn ò dẹ̀ ní kankan tó lè ṣe fún wa wọn ò lè mú wa wọn ò lè ṣe kankan eléyìí tá a jọ tẹ̀sẹ̀ bọ̀ yé o tá a fi gbà á ti jọ tẹ̀sẹ̀ bọ̀ èmi ò padà mo dúró tọkàntọkàn mi ìdẹ̀ kíá lẹ́yìn Ọlọ́run tó ní mi tó lẹ̀mí mi pé bẹ̀rù ẹni bọ̀dì ló ń tajọ́ báyìí ó dìgbà tá a bá jọ débi tá à ń lọ so lágbà Ọlọ́run níjọ́ bàjẹ́ gbogbo ẹ̀ náà tẹ̀lé ń wà lórí tánìtẹ̀ ń ṣe wàhálà Ọlọ́run ní mú ayé òní mú yín torí iṣẹ́ ẹ̀ńgẹ̀lẹ̀ ṣiṣẹ́ tó le dùn bẹ́ẹ̀ èyí bá pariwo ẹ̀wù bàtà fẹ́ sọ tó bá bọ̀ ariwo tẹ̀ ń pa ní ìdíwọ́ gbé mi lẹ̀ o gbogbo ọ̀nà náà ti fẹ́ gbé mi gbogbo ọ̀nà náà ti fẹ́ gbé mi ṣùgbọ́n lápẹ́ gbogbo ẹ̀ ń pariwo tẹ̀ stop ẹ̀wù arábìnrin dára ẹ̀ náà yóò mọ kí tatata jẹ́ mi iṣẹ́ tí ń ṣe kọ̀ dẹ́hùn gbogbo àwọn ìyá ẹ̀ tí ń pariwo lórí tánì kò sẹ́ni kankan tí ń ṣiṣẹ́ tó kéré so iṣẹ́ ta fẹ́ ṣe yìí kódà kó jẹ́ pé àdúrà lásán lè yẹn ní lẹ́nu ara ṣẹ́ ni àdúrà lásán kọ́ pé nínú yàrá lọ́wọ́ àti ń gbàdúrà iṣẹ́ ni Ọlọ́run ṣàfihàn adébítà lọ èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà adébítà lọ rọrùn láti yọ lọ ṣùgbọ́n pé tẹ́nìkan wá jókòó síbi kan tó ń sọ pé ẹ sùúrù láàfin lọ àníjà àníṣe film trick ni wọ́n ń ṣe o film trick ìjà láàfin lọ àádẹ́jọ jà ní kálukú lọ múra ogun àjọ jà gidi gan rálẹ̀ ilé ta fẹ́ ṣe rálẹ̀ ìjọba bá ti bẹ̀rẹ̀ mo mọ̀ pé ní agbára Ọlọ́run ní agbára tó nílẹ̀ ogun kẹtọ́ ẹ̀ka sí láti ṣe agbára tó tẹ̀lé Yorùbá tá a fi pín nígbà táwọn ìfarali yẹn 3 days mo mọ̀ pé Yorùbá ó dà dúró tí ò sì ní sí nǹkan kan ẹ wọ àwọn Yíbò ti tẹ́ra wọn lọ́kàn wọ́n ti dúró tán kí ló dé Yorùbá tá à ń sí báyìí tá à ń gbéra wa lẹ́sẹ̀ tá a lè fi mú wa ṣọ̀kan èmi ọ̀ sẹ́ni gbogbo àwọn bàbá wa ẹ jẹ́ ká pa wọ́n tì kí ni mo sọ fún ẹ pa àwọn bàbá yẹn tì ẹ jẹ́ ká pa àwọn bàbá yẹn tì ká fèsì ohun tá a fẹ́ ṣe àwọn ọ̀dọ́ ní ká fèsì ohun tá a fẹ́ ṣe ọ̀dọ́ ní ẹ bá dé báńkì nísìn ọ̀dọ́ ní sígẹ̀tì fún àwọn ẹgbẹ́ mẹ́ẹ̀ gbogbo ṣé ọ̀dọ́ náà ń fi ṣe ọ̀dọ́ náà ń fi ṣe gómìnà fi ṣe iṣẹ́ tí ò wúlò láwọn ọ̀dọ́ tó kàwé àwọn búrọ́dà wa tó kàwé tó mọ̀ ìwé tó ní wọ́n pé àwọn sísá tó mọ̀ ìwé tó ń fi wọ́n tí ò dáa so ọ bẹ́tà ká ṣera wa lọ́kàn ká fa àwọn bàbá yẹn tì torí pé ńkọ́mì táwọn bàbá ń gbà l'Ábùjá ó ti dùn mọ́ wọn lẹ́nu wọn ò lè fi lẹ̀ gbogbo ńkọ́mù wọn tó ń gbà l'Ábùjá wọn ò lè fi lẹ̀ àṣírí mo gé fún yẹn o ẹ̀dẹ̀ òwú dẹ̀ ń bọ̀ pọ̀lọpọ̀ wọn fẹ́ lu ẹ̀wọ̀n ẹ̀wòrò fídíò tẹ́ pílẹ̀ lẹ́ẹ̀kan yẹn ọba àlùmí gẹ́gẹ́ ni mò ń bá sọ̀rọ̀ ńbẹ̀ ni mò ń sòdodo ọ̀rọ̀ fún bẹ́ẹ̀ pé bàbá yẹn àwọn ti ṣe mítìn ká lọ ní sùúrù gbogbo àwọn bá ti ṣe mítìn mọ́ ní ẹ lọ tún mítìn yìí ṣe kẹgbẹ́ ẹ̀tọ́ wa fún wa mítìn wèrè tẹ̀sí ẹ lọ tún ṣe kẹgbẹ́ ẹ̀tọ́ wa fún wa àdóde mítìn yìí mọ́ ó ti tó báyìí so nídìí àti mọ́ bá ń dóde àwọn bàbá yẹn mọ́ torí wọ́n ti kó wa sóko ẹrú already wọ́n mọ̀ pé ká ní sùúrù tí wọ́n ní kí bàbá Abíọ́lá ní títí tí wọ́n fi pa sínú ẹ̀wọ̀n nìyẹn sùúrù lọ pa Abíọ́lá nídìí sùúrù kankan lọ́dọ̀ wọn mọ́ kò sùúrù kankan sí o kí gbogbo ó ṣera lọ́kàn gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ kó náà ẹ̀fẹ́ wọlé tàbí tó bá mọ̀ káwọn rẹ̀ dì kọ́mọ kájọ tí ìdíláàlì ìtàfẹ́sẹ̀ gbogbo ọjọ́ sí ni so fún bàbá rẹ̀ tó bí 3 days gbogbo náà lẹ́yìn tẹ́jọ́ ọ̀gá wa náà lẹ́bàá fi sórí íńtánẹ́ẹ̀tì pé ọ̀tún lábí tá a ti pàdé rè ní dájọ́ mọ́ so tó bá ti kú 3 days láti sá pé níjọ́ lọ́kùnrin náà ẹja pàdé bí báyìí so wọ́n dẹ̀ rò pé eré ni kì í ṣeré o àti múra gidi so èmi olóṣèlú tó bá lè sọ fún òun fún mi 10 kọ́bọ̀ kọ́bọ̀ gbangba tí ọba lè sọ yóò parẹ́ tìǹtìǹ ni èmi ọgbà 10 kọ́bọ̀ lọ olóṣèlú kankan ṣùgbọ́n gbogbo ọ̀dọ́ tó bá ti wá bá mi ni mò ń wẹ́kọ̀m láti confuse wọn láti gbé kájọ ṣe ohun tí ń bẹ́ ńlẹ̀ yìí àwọn ọ̀dọ́ tí mo bá ṣe mí tìtì wọn sọ̀rọ̀ yìí àwọn tó pẹ̀lú àwọn ní NDP àbí tó pẹ̀lú àwọn pé sáwùsá wo ṣe Ìgbò Yorùbá ni wọ́n náà Yorùbá làdẹjọ́ ń sọ ń bẹ̀ mo lè bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo sọ yé ọ̀rọ̀ mi yé wọn àwọn náà làwọn rẹ̀ àti bẹ́ẹ̀ làwọn rẹ̀ ti ṣe mí tìtì wọn ti ń wọ gbogbo kiri táwọn rẹ̀ ti lọ ń ṣiṣẹ́ dára tó ń lọ tọ́jú ara wọn fáwọn rẹ̀ ti dé àwọn ti ṣe tán báyìí òdodo ọ̀rọ̀ mo sọ fún àwọn yẹn tó bẹ́tà kí bó ṣe ra lọ́kàn gbogbo olóṣèlú tó bá lè sọ pé tó àti gbogbo fún sọ́ni kan bá ṣe kàmpé o tí ọba ti bọ́ ta kọ́ sọ yóò parẹ́ tìrẹ̀tìrẹ̀ ní bí ọba tẹ́kọ̀ọ́ wọn ẹni kankan lẹ́yìn àwọn tàjọ ń ṣiṣẹ́ tàjọ ń fi nǹkan ẹ̀ para gbọ́tọ̀ wọ́n á sì sílẹ̀ Yorùbá tí ó fi tábì gbé níbi tá à ń lọ kábì gbà ọ̀tá Ọlọ́run ẹ̀dí jọ bàjẹ́ so gbogbo àwọn tí wọ́n láwọn ń dá owó tí wọ́n bá fẹ́ dá ẹ jẹ́ ká mọ ibi tí wọ́n dá sí irinṣẹ́ la ní èmi ò bẹ̀rù àti sọ lórí íńtánẹ́ẹ̀tì irinṣẹ́ gidi la ní ẹ wo bá àwọn Ìgbò ṣe ń kẹrù jáde torí wa ń kú kí ló dé táwa ní òkú táwọn bàbá wọn rẹ̀ wá lọ́wọ́ ẹ̀gbọ́n wọn rẹ̀ wá lọ́wọ́ ká ní irinṣẹ́ tó dájú lọ́wọ́ kò sí nǹkan kan èmi àtàwọn ọmọ tí ń tẹ̀lé tèmi o ohun táwọn ó lò àtúndì àtàkàrà àtẹ́kù àtọ́bẹ̀ bẹ lọ́wọ́ mi kí ni mo sọ fún yín ó ti wà lọ́wọ́ tèmi kọ́ kárí gbogbo wa kẹ́ káwọn èèyàn rẹ̀ wá lọ́wọ́ kọ́ kárí gbogbo wa kò sí nǹkan kan tó ṣẹlẹ̀
pé àníjagun yẹn ẹ gbàgbé àjagun gbàjọba yìí ni àjagun gbalẹ̀ Yorùbá ni àjọ jagun tájọ jà ẹ wo gbogbo àwọn Fúlàní yẹn wọ́n ti sọ̀rọ̀ àǹdí gbogbo ilé wa pátápátá wọ́n lọ ń gbé Fúlàní gbé wọ́n ń gbé yẹn ní gbọ́ra ní Kìsì Ìgbòho Sẹ̀pẹ̀tẹ̀rí kankan wọ́n lọ ń gbé yẹn bẹ̀ wọ́n pa wọ́n ti sọ̀rọ̀ àǹdí gbogbo ilé wa pátápátá kí làwọn wò kí làwọn Yorùbá ń wò kí ló dé kí ó lè tó kọjá pé yẹn fẹnu sí èmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí jagunjagun gidi ni mímí ìsọmọjó tí mo dẹ̀ mọ̀ bọ́ yìí dáadáa gidi gbogbo ẹnu mi sọ kó bá kọ̀nfàmù Yorùbá sọ pé ọdẹ tó lòun lo ogun ó nígbà tó ń lo ogun òun pa kúrò òun pa gígùn tí wọ́n wá délé ọ̀tọ̀ máa di ẹ mẹ́fà pa bójú ọba tó togun ó tó ti lé èmi lè ka ọ̀nà bíi mẹ́rin tí mo ti jagun tí mo jẹ́ jagunjagun gidi tí èsì fíìmù táwọn ẹ̀dẹ̀ mi ń lẹ̀ so kí gbogbo àwọn kìí ṣe gbogbo alẹ́ la lè sọ pé adé jagunjagun ta Ọlọ́run fún wa ní ẹ̀yà nílé ìgbura wa náà bẹ́ẹ̀ Ọlọ́run tún wá fún wa ní orí àti gbé nǹkan ìgbura wa lọ nǹkan tẹ́lẹ̀ mi ò ṣe tí ó jẹ lọ ẹ̀yìn lè ṣe tí ò ní jẹ náà so Ọlọ́run bá tó ní oníjọ́ rẹ̀ yìí Ọlọ́run dẹ̀ ní lójú tí kò dẹ̀ ní gáràjì so ilé ìta fẹ́ jọ sí yìí Ọlọ́run dẹ̀ gbalẹ̀ Yorùbá fún wa láìpẹ́ gbogbo ẹnikẹ́ni tí mo bẹ nínú kọ̀kọ̀ tí ń tàpá sínú mọ́lẹ̀ Yorùbá pé Yorùbá ò ní dúró Ọlọ́run pa àwọn ẹ̀tì rẹ̀ gbogbo ẹnikẹ́ni tí lọ ń gbowó láwọn olóṣèlú tó fẹ́ mọ da programu tá à ń ṣe lórí ọ̀rọ̀ kí Yorùbá dúró yìí tó fẹ́ mọ lo èdè àìyedè rọ́kan òṣèlú rọ́kan tó ń lò wọ́n parẹ́ ni àgbàkà tó lọ ń kulẹ̀ lọ àgbàkà tó tẹ̀lé Yorùbá dó. ẹ ṣé gan ni ó dàbọ̀ ẹ ṣé gan ni. Wow ẹ rí i pé mo tọ́ọ̀nù kámẹ́rà mi wálẹ̀ nítorí ọmọ Oòduà yín tó wà níbí àjọ máa ṣàìsùn ni bá ti sùn lọ́sàn-án. Yeah, go and sit down and watch. Yeah, sit down there. Yeah, jókòó báyìí. I don't share to lálẹ́ yìí ni. Where's your iPad? No. You want me to bring your iPad? No. Oh, iPad there. Igboho Sha. Let's open the phone line. +447594050979. Ẹ ti gbọ́n bàbá. Kò ṣeré mọ́. Iṣẹ́ ló yá báyìí. +447594050979 if you like to add your voice. Ẹ jẹ́ ká tún wo fídíò yìí ká dúpẹ́ lọ́wọ́ bàbá fún charity wọn tí wọ́n dá sílẹ̀ láìpẹ́ láì jìnnà tí wọ́n fi ń ran àwọn tí kò ní lọ́wọ́. ṣe gbọ́dọ̀ lula arórógbó ọdọọdún la ara wọn sá ọdọọdún la rọmọ mi lórí àtẹ ọdọọdún la mọ ríra wà nínú owó nínú ọlá nínú ìtúbàlẹ̀ ọ̀rọ̀ nínú ayé mi. Àkànbí mo tún ti lọ. Sunday Adéyẹmọ Ìgbòho Fádéyọ ni wọ́n tún rán mi níṣẹ́ wá gbé wá kí gbogbo wa pápọ̀ ọdún àkùn èdùn lọ́dọọdún la mọ ríra wa. We have a caller, so màá láti mute torí a ní ẹni tó wà lórí ìlà. Orúkọ yín o, ibo lẹ ti ń pè wá, ẹ káàbọ̀ sórí ètò. Láti location náà níta ọ̀gá níta orúkọ mi ni Dr. Akínlọ́kẹ́. Ẹ káàbọ̀ bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò. Ǹjẹ́ láǹfààní àti gbọ́ nígbà tí bàbá wa Chief Sunday Igboho ń bá wa sọ̀rọ̀ lọ? Bẹ́ẹ̀ ni mo gbọ́, mo tún bá yín bọ̀ láti bá ti bẹ̀rẹ̀ àti ìbẹ̀rẹ̀ tó tún bá yín bọ̀ mo gbọ́ bẹ́ẹ̀ ẹ bá wa dá sétò náà ń gbọ́ yín. Láti ọjọ́ níta fáfàní àti ọ̀pọ̀ kí ní ti bẹ́ẹ̀ fún mi ní ìmọ̀ orílẹ̀ àfúnṣe. Tó tẹ̀lé gangan ni pé kódà ní òfin ẹ̀rí tí kí o ti ṣe kí ìfẹ́ ti fi síbi òfin ọ̀fin báwọn ìfẹ́ sọ̀rọ̀ kán lọ bá wọn nílé yẹn. Ìyàwó mi ni wọ́n fi fún ìyẹn ọ̀hún ju bíbí yẹn òun. Ìyàwó mi sọ fún mi pé mo kọ́ sáré wá bá mi wọ́n bẹ́ẹ̀ tí mo wà bá wọn mi kọ́ kẹ́kíkà kí kọ́ sáré wá fi hàn mí bí ẹgbẹ́ ẹni tẹ́ ń tẹ àwọn tó ṣe àwọn tó sọ fún mi tó kó ṣe Yorùbá lọ. Ó dà pé alàgbà tó pè ẹ bá pè sórí WhatsApp ẹ̀tẹ̀ bá ti ń pè wá láti Nàìjíríà ẹ máa save number mi kẹ́ pè sórí WhatsApp. Bàbá wa láti London ẹ gbóhùn sókè. Ẹ káàlẹ́ sà àbẹ káàárọ̀ la máa sọ ẹ káàbọ̀ sórí ètò. Ẹgbẹ́sẹ̀ ribiribi yìí o. Àwa nìyẹn. Mo fẹ́ kí bàbá Sunday Igboho fún ọkọ̀ tí mo gbọ́ lẹ́nu wọn lálẹ́. Wọ́n sì ń wò wá nílé báyìí wọ́n lè máa kí i. Mo gbé bà fún wọn.
mo dẹ̀ rí pé ọkùnrin mẹ́ta ó ju gbogbo ọkùnrin lọ ní wọn. Ọlọ́run ọba dẹ̀ ni a máa dúró tì wọ́n àkọ́kọ́ ní òbí àti agbára. Jẹ́rí ẹni tó bá ṣaṣáájú ó máa ń fi agbára ó máa ń fi hàn nítorí pé káàkiri lẹ́yìn ẹ̀ tá lè mọ̀ pé yẹ ẹ̀ tó àwọn tó fẹ́ yìí pé àwọn náà dúró yẹ yé sí. Àgbọ̀yé. So ẹ bá mi kí wọn pé mo kí wọn sílé mo bẹ̀ kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun tó ń ṣe lágbára Ọlọ́run Àjàyí la máa jà àmì jàjà wọlé lágbára Ọlọ́run àwọn alálẹ̀ Oòduà wọ́n á tì wá lẹ́yìn wọ́n á gbè wá lágbára Ọlọ́run àmì sẹ́rí ìjà yìí ẹlòmíì àwọn kan tó dùn fún gbà mí pé àwọn Yorùbá kì í ṣe gbogbo wa lẹ́nu á kò ẹ wo ọmọ Ìgbò síbà ẹ wo bí wọ́n ṣe ń ṣe ẹ wo bí wọ́n ṣe ń ṣe kúrú gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ ló ṣe yàrá wọn àti ìlànà mú ká ṣe ra wọn níṣọ̀kan. Àdébẹ̀. Ìjà yìí dẹ̀ ní kí ṣe tẹnìkan. Bẹ́ẹ̀ni. Ìgbà wa ta wà ní òkè báyìí tí táwọn náà bá ń lọlẹ̀ àwọn náà ń lo tó bá rò pé àwọn náà ń bọ̀ lásán. Àwa lásán. Àwọn náà máa dé pé kọ́mọ̀pẹ̀ ọkùnrin mẹ́ta dé ni. Àgbọ̀yé. Ẹ máa gbé mo sọ̀rọ̀ kan lọ́jọ́ sí mo ní kánà bèrè láyé Awólọ́wọ̀ pẹ̀lú One Nation Shagari. Bẹ́ẹ̀ni. Àwọn tó bá fojú rí ló mọ̀ o. Ondo State ò ní gbàgbé Ondo Town Ondo Àkúrẹ́ Èkìtì Òkègbó wọn ní gbàgbé o. Gọ́ọ̀mẹ̀ntì gan ò ní gbàgbé. Rómọye mọ́kò tó kó síta kò rí wọn mọ́ dèbí kò lè mọ mi tọ́wọ̀. So ká má rò pé àkàndúró pé ìjọba ń ṣe pé ó ń tán irọ́ o. Ká tún padà ká tún kúrúkọ yìí táwọn gbọ́ ẹ̀rí máa ṣẹlẹ̀ kí àwọn táwọn jẹ́ bẹ́ẹ̀ táwọn gbọ́ ṣẹlẹ̀ kí ẹ sọ pé kí ni kò ń ṣẹlẹ̀. Ká gbé sórí afẹ́fẹ́ táwọn bàbá wa yẹn Sunday bàbá wa Sunday wà á gbọ́tọ̀ yẹn wọ́n tún pé àwọn ẹ̀rí máa ṣẹlẹ̀ kí lákùrẹ́. Ká máa lé wa wájú wọ́n máa ń dọ́là ń bọ̀ ní bí wọ́n ti tó gúlọ́bọ̀ wọ́n á máa rí kọ ẹ̀ pé ó jọra wọn ni wọ́n ní mẹ́ tó jẹ́ mọ́. Àgbọ̀yé. Àwọn máa jọra wọn ni. Àṣẹdùmarè. Kò inú mi dùn gan-an sọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu wọ̀nyí. Àdúpẹ́ fọlọ́run. Inú mi dùn mo dẹ̀ kí wọn takuntakun wọn kú iṣẹ́. Àlọ́ ni máa Ẹ̀yin náà tẹ̀ gbé ọ̀rọ̀ ìdẹ́bi tí ẹ gbé lé ìlágbára Ọlọ́run òkè òkè lẹ́yẹ pọ̀ òkè òkè lọ́mọ máa lọ ẹ̀yìn ìdẹ́bi ibẹ̀. Àṣẹ o. Kí gọ́ọ̀mẹ̀ntì yìí kó múra. Bẹ́ẹ̀ni kọ́lọ́ máa múra ni. Ọ̀rọ̀ náà máa múra. Bó ṣe máa jẹ́ rí yẹn. Ibi sójà èèyàn ló wà bẹ̀. Bẹ́ẹ̀ni bó ṣe máa jẹ́ Kì í ṣe atẹ́kùn. Bẹ́ẹ̀ni. Àwọn sójà gan-an ṣé wọ́n fẹ́ rẹ́ni tó fẹ́ bá wọn jà ní àtọ́ rò pé Ọtí torí mọ̀. pé ká máa yìnbọn Bẹ́ẹ̀ni. èyí tó gbé dání kò lórúkọ ni. Èyí tó gbé yẹn kò lórúkọ ni. Ẹ bá a ṣe kíákíá kẹ́lómi lè wọlé ṣègùn bàbá. Ká má bàrọ̀ kù. Àwọn ẹlòmíì tó máa sọ pé ẹ jẹ́ ká ṣe máa múra. Mo bèrè pé ọ̀dẹ́ ni wọ́n. So ẹni kálukú kó ti gbára di báyìí gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ. Kò ní káwọn kí lọ máa bára jù. Kò gbé àwọn àti ìdúró gẹ́gẹ́ bí ọ̀pọ̀. So mi lọ́rọ̀ lọ jù bẹ́ẹ̀ lọ. Àsìkò tó bá ti yá ó ti yá nìyẹn. Ọdún ilé ìtẹ̀mí kò ní pẹ́. Lágbára Ọlọ́run ẹ ṣé gan ni. Àmín. Ẹ já lọ sí ìlú Èkìtì ẹgbọ́n sókè bàbá Èkìtì. A dára fún yín. Ẹ̀mí ṣìṣe. Ṣé lójoojúmọ́ lẹ máa múnú mi dùn? Ẹ máa múnú mi dùn pé mo jẹ́ ìkan nínú àwọn ọmọ Yorùbá. Ṣé rí lè tí bàbá Dámi tó sọ lálẹ́ yìí láàárọ̀ yìí Ìgbòho Òòṣà Ayọ̀mẹ̀kún. Ó ti sọ̀rọ̀ tán. Ayọ̀mẹ̀kún. Bàbá jà sọ̀rọ̀ tán. Kò dẹ̀ ní ṣubú ara kò ní ṣubú ẹ̀mí. Gbogbo ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló wà lẹ́yìn ẹ̀ pátápátá. Tó bá ti ń wẹ̀yìn a máa rí àwa. Ẹ bá mi sọ fún pé àwa tèkìtì ń bọ̀ àti títán. Inú mi dùn mo ṣe ní ìgbàgbọ́ pé Yorùbá ń lọ ni. Bàbá mi o. Bàbá. Ẹ jẹ́ n wá béèrè ìbéèrè lọ́wọ́ yín. Pẹ̀lú tí olóyè Apógunpọ̀tẹ́ of Yorùbá land tó sọ láàárọ̀ yìí. Ṣé ẹ ti wá rí ìyàtọ̀ láàrin ọmọ ọkọ
àtọmọ àlè. Ẹ ti wá rí ẹni tí ò fọwọ́ sí dúwélé bàbá ẹ̀ àtẹni tó fọwọ́ sí dúwélé bàbá ẹ̀. Ẹ ti wá rí àwọn ọmọ akótilétà, ìyàtọ̀ láàrin ọmọ akótilétà àti ọmọ tí ó dúró pé ìran òun ò ní bàjẹ́. Àdúrà ni mo fẹ́ ṣe fún Sunday Igboho lálẹ́ yìí o, láàárọ̀ yìí. Ṣé rí bí ò ti nira fọ́jọ́kọ́jọ́ mọ́ là kò ní nira fún nínú ayé ẹ̀. Ìṣẹ̀dálẹ̀ gbogbo ìlú ilẹ̀ Yorùbá pápátá àtìlẹ́yìn. Bí ò ti fẹ́ kí gbogbo ìran Yorùbá ó parun, òun náà ò ní rí ìrírí ìparun. Bó ti dìde gẹ́gẹ́ bí akọni lóde òní, àwọn akọni ìgbàanì wọ́n á dìde wọ́n á tìlẹ́yìn. Bẹ́ẹ̀ ló máa rí o. Ogun ọ̀run á tìlẹ́yìn o. Ìṣẹ̀dá ẹ̀jẹ̀ Awólọ́wọ̀ á tìlẹ́yìn. Ṣé rí ẹ̀jẹ̀ Adékúnlé Ajáṣetán tálẹ̀ á tìlẹ́yìn. Ẹ̀jẹ̀ Gani Fáwẹ̀mí bẹ́ẹ̀ kọ́ra sọ kó ti gbogbo àwọn akọni ilẹ̀ Yorùbá tó ti lọ wọ́n á dìde wọ́n á tìlẹ́yìn. Ètí mo wí lálẹ́ àárọ̀ mọ́. Ẹ ṣe gan ẹkú ìbùdó. Ẹ ṣe gan bàbá Èkìtì, ẹ kú ojú oorun pẹ̀lú wa, ẹja máa bẹ́tò lè ṣó. Ẹ ṣe gan ni +4475905097 ta ló fẹ́ dá sétò, ta ló fi bá wa dá sí, ẹ jẹ́ ká gbọ́ tọ̀dọ̀ tí kó má jẹ́ pé mi nìkan ni mo wà lórí ètò lálẹ́. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ jẹ́ tẹ bá ti ń pè ẹ bá máa mute ti background, ẹ jẹ́. Hello caller, welcome on board. Welcome on board. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ tèmi ni Adémọ́lá Agébẹ̀sẹ̀mọ̀. Gbóhùn sókè. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ní ẹ̀rọ fún wà lálẹ́ yìí láàárọ̀ yìí. Mo wish láti bá yín sọ̀rọ̀ privately tí mo ṣe. Ẹ máa pè lẹ́yìn ètò mi. Mo fẹ́ béèrè time mo lè pè yín. Kò sígbà tẹ bá pè tí ìbá ti sí lórí ètò, tí ìbá dẹ̀ ti sí lórí call, kò sígbà tí mo kì í gbé call. Ẹ jẹ́ kó dọ̀la kẹ́pẹ́ mi. Ok, ẹ̀rọ náà á fún. Ok, so that kò ní jẹ́ wrong time, màá lè jẹ́ pé time tí ẹ máa lè respond. Tẹ bá send WhatsApp sí mi, tẹ bá ti send WhatsApp mà, tẹ bá ti sọ pé ṣé mo wà available, tẹ bá ti respond, I will take it from there. Okay. All right. Hello caller láti location 9, ẹ gbóhùn sókè. Yes sir, Okay. Yeah. Ẹ gbóhùn sókè. So mo fi àkíyèsí yìí mo kí bàbá mi tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán. Bàbá Èkìtì tó kọ́ mi ní Dr. Abdul Oke. Okay. So ṣe rí ọjọ́ tí mo rí fídíò yẹn, ìyàwó mi ló wá bí omi nǹkan wá bedroom mo wá gbé wá ọyàn kí wọ́n wá wọ sójà sí ìkan náà lọ́dún tí ń tẹ̀ bí ètí o. Mo ní ta ni ó ní Chief Sunday Igboho bọ̀. Ṣé ọkàn mi ò tiẹ̀ ṣe ó ní kí kọ́kọ́ wo fídíò yẹn mo wá wò mo ní nǹkan kan máa wà lẹ́yìn kan àti tó wà lẹ́yìn ẹ̀fọ́ àjò èjì ilé tó ń wò yìí lọ. Mo ní pọ̀ pé ọkàn mi ò tiẹ̀ change rárá àtọ̀ mo ní tí gbogbo èèyàn bá ń tiẹ̀ change especially ní ikú ṣáájà yìí tí wọ́n go rock pé kò ní jẹ́ Chief Sunday Igboho. Mo ní ìmọ̀ nǹkan tó wà behind nǹkan tó ṣẹlẹ̀ yìí ò pé port téèyàn bá padà máa gbọ́ wúlẹ̀wúlẹ̀ tí ní ìtí ẹ̀mọ́ pé mi náà máa ní àǹfààní àti gbọ́. Ó jẹ́ kí inú mi dùn gan-an pé mo ní àǹfààní láti gbọ́ wúlẹ̀wúlẹ̀ táwọn fúnra wọn dẹ̀ fẹ́ni wọn sọ tí ò ṣe bóyá láti ẹnu ènìkejì abẹ́ni kan sẹ́nìkan láti gbọ́ ẹnu wọn fúnra wọn náà fi ń sọ. Inú mi dẹ̀ sóòtò gan-an torí mi ìfìgbà kankan doubt wọrí. So wọ́n ti gbogbo àdúrà tí bàbá Èkìtì wá ṣe fún wọn pẹ̀lú ògbólọ́ gbogbo ẹ̀ ló máa mọ́ wọn torí akọni ni wọ́n tèmi ti mọ̀ wọ́n dáadáa tẹ́lẹ̀ akọni Samuel Chief Sunday Igboho. Mo sà bàbá mo kí gan tẹ̀ bá gbọ́ mi. In fact a ní wọn tó pọ̀ gẹ́gẹ́ sí sọ nílẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ wọn àmọ̀ wọn torí wọn ti jáde. Èmi dẹ̀ nígbàgbọ́ pé tó bá ṣẹlẹ̀ tó kó mọ̀ ó máa ṣẹlẹ̀ tó bẹ́ẹ̀ ọ̀tẹ̀ tí ń ṣẹlẹ̀ ni. So tó bá ṣẹlẹ̀ tán a máa rí thousand Sunday Igboho. Thousand Sunday Igboho máa jáde. So ọkàn mi ò shake. Sẹ́rí Yorùbá nation yìí àti ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn mistake kan. Tèmi dẹ̀ máa ń wò especially mo máa ń wò lórí àwọn platform.
wọ́n máa ń compare Yorùbá máa sọ pé Yorùbá pẹ̀lú Igbo a máa wà treatment Igbo a máa wo kíní kan àwọn ọ̀dọ́ mi máa tẹ sọ pé ẹnu Igbo kù jẹnu wa lọ mo níbi tẹ́ rí sí tẹ̀mọ̀ sí ni kò síbi tí ṣe ò sí o àwọn Igbo náà mo wo program àwọn Igbo kan lálẹ́ náà níbi tẹ̀ tó lọ sùn tóbi tó ń ṣe wá jésì tí ó jẹ́ mẹ́fọ́ pẹ̀lú Nnamdi Kanu pẹ̀lú Yanezi àbíkí kò tó sàní àwọn problem kan láàrin àwọn tó tẹ̀ top leaders wọn ni tẹnu tí wọn náà ní so kò síbi tí ṣe ò sí àwọn ọkọ̀ kí ń gbé tí wọ́n jáde so àwa gangan náà so kò síbi tí wọ́n ti ń dáná alẹ́ ọbẹ̀ yẹn kàn lè yàtọ̀ síra wọn so àwa gan ní láti mú àwọn ọkọ̀ ìbò sínú díẹ̀ yẹn kò ní láti ká máa gbé jáde ọ̀pọ̀lọpọ̀ so àti ilé ayé ṣe rí everywhere nìyẹn so tí lè bá máa jáde Yorùbá ò ṣe kíní kan àwa Yorùbá ò dá ta ló wà dá gbogbo wa náà là dá so ẹ jẹ́ ká fún a ní láti gba ìmọ̀ pọ̀ sójú kan ni but ẹni ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ kí n má tọ́ gba àsìkò kí n má gbà àwọn èèyàn lásìkò púpọ̀ jù òun kí ní kan ẹkú iṣẹ́ takuta fún ọ̀rẹ́ ìdílé gan Ọlọ́run dẹ̀ máa fún iṣẹ́ Ọlọ́run àgbà fún wa lẹ́ẹ̀kan sí akí gbogbo èyí tí ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Instagram I had the opportunity láti capture video nígbà tí bàbá wa Chief Sunday Igboho bá wa sọ̀rọ̀ so à ń lòdẹ̀ lọ́wọ́ ó máa wá sórí YouTube torí pé àwọn tó ń sọ pálapàla wọ̀ mọ́ Chief Sunday ni tó bá mọ̀ tí ó ń jẹ́ Chief Sunday wọ́n tẹ̀ ní máa sọ èyí tó ń sọ yẹn ẹ já padà sórí fídíò yìí lára àwọn iṣẹ́ ribiribi tí bàbá wa ń ṣe pẹ̀lú foundation wọn tí wọ́n dá sílẹ̀ láìpẹ́. Gbogbo káyọ̀ lọ́kẹ́ wá tọ́ ọ̀run fún òṣèlú pẹ̀lú àtòkù wa lọ́wọ́. Sunday Adéyẹmọ Igboho foundation wọ́n ní gbogbo wa ìrógún rẹ̀ mọ̀ délé òkòtòkòtòkòtòkòtò. Wọ́n nínú pọ́ńtù wọn sẹ́ẹ̀ kó wà o. Gbèsè onílé wa kọ́ lóde lẹ́yìn oníkàmọ́lá bí àṣà àwọn ọ̀tún ní kí gbogbo wa pa kó ọdún. Wọ́n lọ́wọ́ táwọn yóò. Àmọ̀ lẹ́kùn nínú owó. Àmọ̀ lẹ́kùn nínú ọ̀la. Àmọ̀ lẹ́kùn nínú àdìsí kí gbogbo tí gbogbo wa bá dáwọ́ lẹ́ máa yọrí sí rere. Wọ́n lè mọ̀jà gbàgbé wípé ìjà ọmọ ìyá wa lọ́wọ́. Nítorí inú mi bèbè láti rí wípé nìkẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀ jájọ́ ràn lọ́wọ́. Gbogbo tá a bá ní pátá. Let me pause there a little bit. Look at the kind of suffering tí àwọn èèyàn wa tí wọ́n ń gbé ẹ káàbọ̀ padà. Okay, alright, já play video yẹn padà ẹni sọ̀rọ̀. Kájẹ́ kí tara oògùn kí wọ́n jẹ́ kí wọ́n mu. Gbogbo ẹni tọ́wọ́ rẹ̀ ò tẹ́nu ẹ̀ dákun ẹja ṣe fún ẹ̀ dáhùn ní Sunday ọmọ adé ẹ̀ máa ń ṣe. Nítorí ohun tá a bá ṣe yọ padà wádìí tán nínú ayé. Olówó gbàdájọ́ tálákà gbàdájọ́ tàjẹ́ tó so tèmèrè lolúwa mi ó pètè dájọ́ fún ìwà kan ó gbé. Ẹja tẹ̀síwájú bá a ti ń sànú àwọn èèyàn ní àtiwá Sunday Adéyẹmọ Igboho foundation ni wọ́n tún rán mi wá. Iṣẹ́ olóore wa náà ò ń dúró. Ẹ̀rí gbogbo tá a gbà sẹ́yìn wá ń sọ̀hún láti pín fáwọn aláìní níta fún oúnjẹ. Àwọn arúgbó. Once again, mo kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè pé a kú oríire. Oríire kí ni mò ń kí wa fún? Oríire pé n tí ó wà lọ́wọ́ wa àmọ́ advantage. If we know the benefit of standing on our own as a country, àní máa delay. We will do everything. Gbogbo tó bá gbà la máa sáré ẹ̀. Gbogbo tó bá gbà la máa sáré ẹ̀. But because we are still a little bit doubting, ẹlòmíì doubt pẹ̀lú bí a 10% pé
okay mo believe ẹ Koiki but tó bá ti ń fi but sí forget it. mo sọ fún yín pé àwa kan ti ready o. It is not a joke ìtagbédání kò dẹ̀ ní mẹ́mi lọ láṣẹ Èdùmàrè. Ẹgbọ́n kan tí bàbá wa sọ ẹ̀yin tẹ́ mọ̀ kúlẹ̀kúlẹ̀ inú Bible ẹ bẹ̀rẹ̀ sí lọ tọ̀ dáadáa nísìn. Ẹ̀yin tẹ́ mọ̀ kónkóṣì tó wà nínú Quran gbogbo tó bá gbà ẹ bẹ̀rẹ̀ sí lọ lò ó. Gbogbo ọ̀ǹtún tá bá lè fà jáde nínú ẹ̀ nígbà tá bá ní káwọn kan lọ dira ọ̀ǹtún yẹn náà nìkan tó lè ṣe lára. Ẹ bẹ̀rẹ̀ sí prepare sílẹ̀ kẹ́ máa fi ṣe àǹfààní fún àwọn tó mọ tó wà nínú Quran yẹn àti Bible. Ẹni tó bá mọ anointing oil tẹ́lẹ̀ lọ rẹ síbì kan tẹ́lẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ torí àlówó tá fẹ́ fún yàn kankan ẹ lọ prepare. Ẹni tó bá wá mọ tìbílẹ̀ àsìkò yìí la nídẹ̀ àdẹ̀ lówó ta fẹ́ fún yàn kankan torí pé àǹfààní tó ń bẹ nínú pé ta bá dá dúró gbogbo wa la máa jèrè ẹ̀ àtàwọn ọmọ wa àtàwọn tó ń bọ̀. We have another caller. Hello caller. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàárọ̀ gbogbo ọmọ ìjọba. Ẹ bá a gbóhùn sókè. A kú dédé àkókò yìí o. À ń gbọ́ yín. Okay. It looks like the network. Hello caller. Àgbọ̀yìn mọ́ o. Bí akẹ́ tún wá pè. Lẹ́ẹ̀kan sí nọ́mbà yẹn òun ló ń scroll lókè. WhatsApp òun ló ń scroll lókè. You can get me after the show or if you like to add your voice to the broadcast now, the line is now open. Mokin Solar Gold, Baba wa Kunle Shita, Samson Mokin, excuse me. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Koiki Media Facebook page and Olayomi Koiki is not working because of the restriction, but we are still live on Koiki Media Oduduwa Facebook page. We are live on Instagram, Olayomi Koiki, and we are live on all our Twitter account and Twitch, and we are also live on the MixLR. This is not the year that we will say kó tún dìgbà kan. Ṣẹ̀rí tá bá ti ń tún sọ pé kó tún dìgbà kan yẹn àwa gan ti ń ní doubting mind nìyẹn. Tẹ́ bá ti ń sọ pé kó tún dìgbà kan that means ìwọ fúnra rẹ àti èmi àti ní doubting mind. Ṣẹ̀rí tá gbé dání òyìnbó máa ń pè nǹkan kan ní precision. Don't worry about what the Fulani are planning or what the Nigerian government is planning. Because see, don't worry about what the United Nations is thinking. America Capital Hill. In the United Nations stop one. Oh, you have not seen what is happening in America. If you know what is happening in America now, let's see if we can pick up the news. What one know in Tonpeni, ilé agbára wọn, Capitol Hill. Ìwọ ṣe wá ń sọ pé kíni? Yes, we fight to finish. Tó bá gbà ní kólúkálukú lọ máa prepare. Mo ti fún options. Ẹni tó bá ní owó lọ́wọ́ tó fẹ́ lò pé o lè fi ràn wá lọ́wọ́. Ẹ̀gbọ́n kan tí bàbá wa sọ. I need irinṣẹ́ tó le. I need irinṣẹ́ tó jiná. Kò ń ṣe ṣakabula. I need nǹkan tá máa ta kakuka, tá máa ta síra wa padà. Ní dá fún wọn.
ẹ̀rọ máa ń bẹ̀rù ni a máa train àwọn ọmọ a máa train ara wa gbogbo tó bá gbà la máa fún tó bá wọn kọ́ máa gbọ́ nǹkan tá à ń sọ kí ni káwọn pẹ̀lú yẹn àná a máa tá tán ẹ jẹ́ fi Amẹ́ríkà wọ̀nyí báyìí okay we have a call coming from ẹni bá ń follow news America wàá mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ lágbàáyé. People, the rioters who stormed the Capitol. ẹ̀ka lẹ́ màmá wa káàbọ̀ sórí ètò. ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run bá òní fún ilẹ̀ nígbà kankan. Ṣẹ́dùmarè. ẹ ṣé o Ọlọ́run àdúró tì wá Àjàyí lámájágun lágbára tọ́lọ́run ọba. ẹ ṣé ẹ wá bá wa kí Sunday Igboho pé wọ́n ṣe wọ́n kú fọmọ ènìyàn ṣe wọ́n kú ọmọ ọkọ. wọ́n ní máa kí gbogbo yín. náwó lamọ̀ lólówó jagunjagun lamọ̀ lólógun àwọn lamọ̀ láṣíwájú Ọlọ́run wá ní sọ wọ́n dèrò ẹ̀yìn wọn ò ní kábàámọ̀ pé wọ́n dìde fún Odùduwà nation lágbára Ọlọ́run àti gbogbo ẹ̀rí tẹ̀ ń jà fún Odùduwà nation ìgbà tó bá délẹ̀ wọn ní fẹ́ẹ́ ní ọkọ̀ ṣàwátì o ẹ̀ ní fàyàjì ẹ̀ ní kọ̀kọ̀dé ẹ̀ ní fọmọdé lágbára Ọlọ́run ẹ̀mí yóò ní sọnù sí i ẹ ṣé mo dúpẹ́ o inú mi dùn bàtà rí fídíò yẹn ẹ̀rù bà wá díẹ̀ àmọ́ ẹ bá wa sọ fún Sunday Igboho pé 90% ọmọ Yorùbá trust wọn pé fídíò yẹn ó ní nǹkan ládẹ ni Sunday Igboho ìgbà lẹ́nu wa wọ́n ṣe o ọ̀pọ̀ bá yẹ díẹ̀ náà bá wa sọ̀rọ̀ á dúpẹ́ wọ́n ṣe gan-an Ọlọ́run bá wa dúró tì í o Ọlọ́run bá wa dúró inú mi dùn bí yé bá yín sọ̀rọ̀ yìí lágbára Odùduwà nation á tó wa lọ́wọ́ o ẹ ṣé gan-an ẹ ṣé o mo dúpẹ́ o I'm happy. lẹ́ẹ̀kan sí tẹ bá ṣe darapọ̀ mọ́ wa aláǹfààní fídíò yẹn ti wà live lórí Facebook wa fún ẹni tó bá fẹ́ tún gbọ́ àmọ́ ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí torí pé ọ̀rọ̀ yẹn kò ń sọ̀rọ̀ tí yàn ń gbọ́ lẹ́ẹ̀kan sí let's hear when we had the call mọ technology bí bàbá ṣe ń sọ̀rọ̀ èmi tí mo ti ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ní bíbá ètò ń pè ní technology nìyẹn let's hear it again. gbogbo nǹkan tí ẹgbẹ́ lọ́wọ́ yìí tẹ kájọ ṣe ara lọ́kàn kájọ ọ̀ṣùwọ́pọ̀ ká gba Odùduwà nation ọmọ abẹ́ gbogbo yín ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti kàwé lẹ́ẹ̀ ríṣẹ́ sí lẹ́ẹ̀ sọ̀kadà lẹ́ẹ̀ ń ṣe wẹ́dà lẹ́ẹ̀ ń ṣiṣẹ́ mẹkáníìkì káàkiri so àtún àgbọ̀dọ̀ sọ pé àtún kó gbogbo orun kẹta níyì ká tún mọ pàǹtẹ̀ lọ́sẹ̀lú kẹ káàkiri àfi ká pera wa papọ̀ káwọ́ bá ṣe máa gba Odùduwà nation kọ́lọ́ndẹ̀ bá wa ṣe inú mi dẹ́dùn pé bí mo ṣe bá àwọn ọ̀dọ́ yìí sọ̀rọ̀ ẹsẹ̀kẹsẹ̀ náà cooperate pẹ̀lú mi táwọn náà dẹ̀ búra tí wọ́n dẹ̀ ṣe pé àwọn ṣe tán láti tẹ̀lé wa tọkàntọkàn àwọn taratara pẹ̀lú tẹ́ bá wo program yẹn tẹ́ bá wo fídíò yẹn àwọn gẹ́ sọ̀rọ̀ tínú wọn dẹ̀ dùn pé in fact advice tí mo fún àwọn yìí ó dùn mọ́ àwọn so àfi bí mo ṣe wá rí báwọn kan á bẹ̀rẹ̀ sí fẹ́ mọ change ọ̀rọ̀ yẹn pé mo ti tẹ̀ láwọn olóṣèlú kan lọ mo ti fẹ́ bá àwọn olóṣèlú kan lọ ó sọ jẹ́ nǹkan tó jọ mí lójú wa lè bínú torí irú ẹ̀ ò lè mọ̀ wáyé gbogbo ẹnikẹ́ni torí mọ̀ pé ọdún tá a wà yìí sẹ́ẹ̀ ọdún òmìnira Yorùbá ni gbogbo ẹnikẹ́ni tó bá ti wá ní kí Yorùbá ọmọ gba òmìnira ọlọ́wọ́n palu ẹ̀rẹ́ tìrẹ̀tìrẹ̀ ni torí pé ọmọ Yorùbá lèmi tọkàn tara tèmi tàbádé ń sọ pé àwọn bàbá kẹlẹ à ń dóde gẹ́gẹ́ bó ṣe ń tẹnu mọ́ ní bàbá kẹta à ń dóde mọ́ ó ti sí fánálì bá a ṣe wà yìí ìṣẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ ń pẹrẹ o anímẹtì kan ní January 10 lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí tí mo fẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ ní pé à ń dóde ẹnì kẹta mọ́ àdóde anybody ó ti sí báyìí. rálì eléyìí tá a fẹ́ ṣe yìí níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ rálì yẹn báyìí tá a fi gbòmìnira ní stọ̀ lágbára kó tẹ̀lé Yorùbá lọ. gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé ọmọ Yorùbá lòun tọkàntọkàn ẹ lọ kọ́ lọ dira ogun kọ́lọ́ká lọ múra ẹni tí ọba ní nǹkan lọ bójú orí òkè lọ ẹni tí ó lọ mọ́sálásí kálukọ́ mọ́ lọ gbàdúrà pé rálì eléyìí tá a fẹ́ ṣe yìí o níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ tá a fi gbòmìnira Yorùbá pán kò sẹ́ni tí ó stop mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ní wa ẹnìkan kò ní kúnú gbogbo wa èmi ò ní kankan tó mi fẹ́ gbà ń bẹ̀ n ò ní ṣe kánsílọ̀ ṣùgbọ́n tí mò ń fẹ́ ni pé kórúkọ mi wà ní ìwé tàn pé nígbà tí Yorùbá fẹ́ dúró Sunday Igboho ń bẹ̀ ohun tèmi nídìí nìyẹn tí mo dẹ́kẹ́ ò fi parẹ́ ó kọ́ mi lò láíláí nínú àwọn tó ja ogun 1997 Sunday Igboho ń bẹ̀ ohun tèmi fẹ́ nìyẹn mi ò dára ga kánsù mi ò ní kẹ́kẹ́ bọ́ tí mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá tó ní ọpọlọ wọ́n pọ̀ káàkiri òkè òkun wọ́n bẹ Nàìjíríà bí náà but n ò ní opportunity àwọn kan tó sọ pé bàbá gba òmìnira onísìn àwọn olófẹ́ ṣe kíní kan bẹ̀ mo sọ fún ọ pé ẹ̀yin farabalẹ̀ jẹ́ àgbà náà ẹ mọ̀ pé àwọn Yorùbá ní ọpọlọ
Ọlọ́run dá àwọn Yorùbá ní ọlọ́pọlọ tó ní agbára jù. Inú ilé tí mo wà yìí, gbogbo ilẹ̀kùn tí mẹ́mbẹ́ ọmọ Yorùbá ló ṣe, ẹrù kí mo kọ́ láti lóyìnbó ni, gbogbo bẹ́ẹ̀dì everything, mo fọlọ́run fura. Bọ́ọ̀ ìkànnì tó ń pè ní Ṣẹ́gun, òun ló bá mi ṣe gbogbo ẹ̀. Ẹrù pé wọ́n bá mi ṣe, ẹrù pé abroad ń bọ̀ bọ́ọ̀ yìí ti lọ kú bó tó fi ṣe wá ni. Aláwọn ọmọ bẹ́ẹ̀ tó ń lọ́pọlọ bẹ́ẹ̀. Láwọn ọmọ tó lè ṣe ọ̀nà tó wọ́n ṣe títì fún wa títí tí wọ́n wà òkè. Tó ń tọ́wọ́ Yorùbá tí ò ní nípa ṣe lọ ń pe Julius Berger, a sì lọ ń pe àwọn Ṣẹ́ńkó pé gbà pàwọ́. Kí ló dé táwa lè ṣera lọ́kẹ̀ ká já ẹ̀tọ́ wa? Ìyà tí ń jẹ wá ti pọ̀ jù, àwa la ní omi, àwa la ní epo, àwa la ní gold. Àwọn pípọ̀ gbogbo tí wọ́n pa lápapá, tí wọ́n pa ní Tinka, wọ́n ń kó lọ sí Àbújá, wọ́n lọ fi ń tún Àbújá àti Kaduna àti Kano sí, sọ ẹ̀ kórìí bẹ́ẹ̀. Kí ló dé tọmọ apẹnẹta wa wá ń jẹ egun, ọmọ alápàtà wa wá ń jẹ egun, àwa la ní omi, àwọn pípọ̀ lórí burúkú tá à ń tẹ̀lé àwọn Fúlàní táwọn máa bàjẹ́ yìí tí wọ́n parẹ́ tìǹtìǹ àtàwọn tí ń tẹ̀lé wọn yìí wọn ò ní nǹkan kan tó lè fi sọ̀rọ̀ ayé. Gbogbo àtúnbápa lẹ́kọ̀ọ́ wọn kò lọ sí Kaduna, wọn kò lọ Kano, wọn fi ń túlù wọn sí. Sọ ẹ̀ kó rí bẹ́ẹ̀, kí ló dé Yorùbá tí wọ́n ń gbéra wa lẹ́sẹ̀ tá àfẹnú wa ṣọ̀kan. Ẹ jẹ́ ká pause. We have a caller that have also joined us. Ẹgbọ́nsókè, Mr. Paul. Okay, ẹ kú ètò ẹ̀dẹ̀kú ètò wa Ọlọ́run á jẹ́ kó dòdò àìtí à ń gbà kó bọ́ sí. Ẹ jọ̀ọ́, kíni kan ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà. Àti pé sí àwọn artist wa generally mo post kankan sí yín tí bàbá Ìjẹ̀ṣà tó ń sọ nípa pé tó pa Òṣàgbọ̀nmi. Ẹ jọ̀ọ́, mo kọ́kọ́ fẹ́ sọ yẹn náà. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àkókò tó tún jẹ́ kí gbogbo wa ń ṣe káwá kẹ́nu wo àwọn artist yìí kí náà ló pa woman yẹn. Wọ́n ní ó ní the oxygen hospital tó lọ kò sí oxygen bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ wá wo àwọn bàbá Ìjẹ̀ṣà yìí ti jáde rí tó nígbà kan tó ń sọ̀rọ̀ sí Tinubu tó ń láti support Tinubu tó wá defend ẹ̀. Ṣẹ́rí gbogbo wọn we need to mention their name. Àwọn Latin gbogbo wọn alátẹnujẹ olórí burúkú ẹ̀dá ni gbogbo wọn. Àwọn ni wọ́n jáde tó ń praise àwọn people yìí tẹ́ bá rí wọn bó ṣe ń ṣe. Just common oxygen ẹ wo bọ́n ṣe fi báyé ẹni ẹlẹ́ni jẹ́ gbogbo wọn dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú wọn ọ̀dẹ̀ nílé jáde kán lo ohun wọn. Náà ìyẹn ṣe wá ń sọ nísìnyí wípé báyìí wọ́n wípé wọ́n ń fọ́ọ̀sì àwọn ṣe bá ní wọ́n ń fọ́ọ̀sì àwọn ṣàwo ni nígbà tó yẹ pé ló ń gbowó lọ́wọ́ wọn nísìnyí ó wá ṣẹlẹ̀ ó fọ́ọ̀sì ẹ wá ń jáde wá ń sọ̀rọ̀ ẹni yẹn wọ́n fipá mú yín láti ṣe gbogbo ẹ̀. Olórí burúkú ni gbogbo wọn mo sọ̀rọ̀ láti sọ ìgbà fọ́pọ̀lọpọ̀ wọn. Nǹkan tó dùn mí tí mo ní kí n sọ láàárọ̀ yìí nìyẹn ẹjọ́ ẹ má bínú mo program tẹ́ ẹ sọ náà ṣùgbọ́n nǹkan tí mo ní kí n sọ láàárọ̀ yìí nìyẹn ẹ ṣe púpọ̀. Let's go straight. We have another caller. Hello, caller. 4465. Hello, good morning. Ẹ káàárọ̀. Okay, that caller is gone. Lẹ́ẹ̀kan sí ohun Chief Sunday Igboho. Nigeria understand that we, the Yorubas, are not joking. One more yẹn. Ẹ jẹ́ ká padà sórí caller yẹn. Hello, caller. Okay, we are going to connect. They know that. Hello, caller. Bàbá mi Koiki. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mute ti background yẹn pátápátá. Orúkọ èmi ni Akọ́ládé láti mo ti mìtì ẹ̀. Orúkọ tèmi ni Afis Akọ́ládé láti ṣe rí ètò ẹ̀ka sí ọlọ́dẹ kí ọlọ́dẹ kọjá. Mo ń gbọ́ yín, but there's a lot of echo. Ẹ máa sọ̀rọ̀ lọ, ó ń lọ ń bọ̀ ń fluctuate, but ẹ máa sọ̀rọ̀ lọ, àwọn òbí àṣìlè manage it. If not, kẹ́ pè sórí email. Because I understand that ẹni tó bá wà ní Dubai, àwọn like WhatsApp àti àwọn other countries as well. We're getting closer, but it's up to us whether we all want to go at the same time. Àbátúmọ̀ aláwọ̀ kan tó máa fà wá sẹ́yìn. Hello, caller. Hello. Engineer láti Coventry. Ẹ̀gbọ́n sókè bàbá wa. Hello. Ẹ̀gbọ́n sókè.
ẹ kúṣẹ́ o ọlọ́run á fún yín ṣe o kò ní rẹ́yìn o gbogbo ilé àtọ̀nà yín ọlọ́run á máa pèsè fún yín o. Mo tún fẹ́ call attention àwọn èèyàn wa lẹ́nìí sí Àtìkù. Ó lọ sí Dubai ó lọ gba vaccine COVID-19. Ṣé àwọn náà kò ní first vice president ìlú nígbà tí a wọ civilian? Àwọn náà kò gbowó wa jẹ náà sọ Nàìjíríà di bó ṣe wà yìí. Wọn ò ṣe COVID vaccine ní Dubai o. Àwọn aráàlú yẹn wọ́n rà á lọ fáwọn èèyàn wa ń bẹ̀ ni. Àtìkù gbé private jet ó lọ gbà. Àwọn kan àwọn Nàìjíríà àwọn Yorùbá kan dẹ̀ máa jáde wọ́n máa ní Àtìkù for president. Mọ̀ pé Yorùbá Nàìjíríà ò work kí gbogbo wa gbárùkù ti pé kí Nàìjíríà pín. Àwọn tó yẹ pé wọn kí à ń pa yín people that don't care about you ẹlẹ́yọ̀ máa support. The same thing mò ń kà ní last week pé Tinubu náà tí ó sì kí ó lọ sí Paris. Mi ò mọ̀ bóyá òótọ́ ni information yẹn tí mo gbọ́. Confirm nìyẹn. Confirm nìyẹn. And these people don't care about you. You are just fooling yourself. Let us come together and get out of this country. Àwọn tó bá wá jẹ́ olórí burúkú mú wa ká pa wọ́n dànù. Máa jókòó ṣàfún yín kọ́bọ̀ wọ́n fún yín ní kọ́bọ̀ wọ́n kó bílíọ̀nù jáde. Àkáǹtì wọn káàkiri gbogbo ẹwà ìtọ́jú tó ti ń gbé Abacha root wọn ò tí ì pín tán. Ẹ̀wọ̀n nǹkan tí Sunday Igboho sọ wọ́n mú owó wa wọ́n máa fi lọ develop Abuja wọ́n mú owó fi lọ develop Kaduna wọ́n tún fi àwọn ọmọ tí ò lọ school wọ́n fi ń ṣe ọ̀gá lórí àwọn tó ní masters. Èmi ò mọ orí burúkú tó ń ṣàwá Yorùbá tó yẹ pé àwọn kan ṣe wà tó fi ń sátẹ́ ìtọ́sọ tọ́sọ. Mama báwo ló mi sọ̀rọ̀ mi báwo máa argument orí burúkú. Àtìkù yẹn mo gbà tí mo rí lẹ́yìn tó ṣú ẹ̀ lórí Facebook tó náà lọ jókòó ọwọ́ funfun àjọ funfun bí àwọn Arab. Òun náà lọ tò síbẹ̀ ń gba COVID. Ó fi ẹ̀yìn ilẹ̀ Nàìjíríà ẹ̀yà á máa support ẹ̀. Ọmọ Yorùbá ẹ jẹ́ ronú ká mọ nǹkan táwọn ṣe kọ́jọ́ tó lọ. Ibi tó ń balẹ̀ ayé wa jẹ́ dé ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká ètè mọ nǹkan tá à ń ṣe kí gbogbo ètè kú ń bẹ ká kí gbogbo máa fọ́ lójú kó fọ́ lójú. Àwọn bàbá àwọn pòfẹ́sọ̀ ní ìjàlè máa ṣe ẹkí ní kọ̀ọ̀kú ẹ ká tí gbogbo ẹni ká prepare fún. Ojú bọ́rọ̀ kan lọ́ fi ń kọ́ ọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ ṣe gan mo kàn fẹ́ dá sí bẹ́ẹ̀ yẹn lálẹ́ yìí. Ẹ ṣe. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa pé kí a máa lọ gbáradì in all forms and ramification. Ẹni tó bá rò pé na joke ni tó wà nílẹ̀ ìwọ ló máa bá lójijì torí pé a ti sọ fún yín pé ìtagbédání no be joke and eléyìí ò ń ṣe nǹkan script kò ń ṣe nǹkan script pé nǹkan tá a máa sọ lélẹ̀ ibi tá a bá dé lélẹ̀ tá a bá dé Syria yìí tá a bá dé party yìí nǹkan tá a máa sọ lélẹ̀ no. That's why we allow you to call kẹlẹ̀ láǹfààní àti dá sí i. Yeah. Tí mo fẹ́ dá sí lórí ètò ni pé mo gbọ́dọ̀ sọ pé ọ̀rọ̀ nípa pé ká ló máa bá àwọn àgbàlagbà ká máa lọ sọ pé bóyá àwọn àfáàgbẹ̀. Ẹ má yẹ kí n tàn yín, Nàìjíríà ti wà corrupt. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ ṣe wò pé mo lọ sí ilé kéwù kò sí wípé ní ti bẹ nínú kéwù kò sí ti nù. Àwọn àfáàyè náà wọ́n ti corrupt dé wípé Nàìjíríà nítorí tí ẹni mo ṣe wà ní ti fọlọ́ tí ara mi kalẹ̀ ní o kò sí nǹkan kan tí mo fẹ́ máa ṣe nígbà yìí. Bẹ́ẹ̀ náà ṣe máa sọ bẹ́ẹ̀ ni ó lé bò lásán lẹ́nu ìdí bí mo ṣe wà ní o ní ìdí return ticket. Mo ń lọ sí Nàìjíríà àgbẹ̀jà kéde kì í ṣe fọ́ọ̀rọ̀ ẹ̀rọ kì í ṣe fọ́ọ̀rọ̀ wọ́n wàhálà yìí ti tó gẹ̀ẹ́dẹ́ bá dé Dubai wọ́n fọ́ọ̀mù Nàìjíríà ní ṣé tó lágbàáyé káàdì Dubai. Àbí wọ́n fọwọ́ àwọn iṣẹ́ construction àwọn ibi tẹ́ ti bá Nàìjíríà ìlú yẹn ti damage kò sí kankan tó bẹ ní Nàìjíríà tó tí wọ́n ń rí lójú ìrìn náà wà. Gbogbo àwọn olórí burúkú àwọn tá a lè gbọ́kàn lé yìí wọ́n ní kankan tí wọ́n ṣe fún wa. Olórí burúkú ni gbogbo wọn tó lè ṣe gbogbo tó bẹ̀rẹ̀ ṣẹ́ ni ẹ má jẹ́ ká rú báàkì wọn ẹ má jẹ́ ká rú wọn bóyá nǹkan bẹ̀rẹ̀ kò sí kankan níbi kankan mọ́. Àbíkú yìí kankan ni kẹ́kẹ́ ká fèsì wàhálà yìí pọ̀ because kò sí kankan tí wọ́n fẹ́ ṣe fún wa nígbà ní wa gbogbo wa kàn wá jọ bless bẹ́ẹ̀ ṣe wò mí yìí o pẹ̀lú pé bóyá tí mo bá lọ mo máa ń wò pé bóyá máa ti play ṣiṣẹ́ ni àgbà yìí mo wọ́n play mo rí bí a yẹ ó wọ̀ ń lọ kí ló ń gbé fún
Because wọ́n ti ká àmẹ́kùn mú wọ́n ti ká mú kankan wọ́n ti ká mú tó lọ nínú Nàìjíríà yà àwọn ọmọ nìkan ní lọ sí ilé ẹ̀kọ́ ìlà. Tó bá ní tó fẹ́ ṣe láti bọ̀ nípa bí mo ṣe ọmọ Ọ̀ṣun state gẹ́gẹ́ ní ìlú yẹn Ìgbèjìgbò lọ wá Adéjìgbò dẹ́kù ẹ̀wọ̀n àjò yẹn ọ̀nà yóò tó dáa. Kò sí ọ̀nà tó dáa lọ́yà àwọn ọ̀nà yẹn kẹ́kọ̀ọ́ lọ láti Ìwó sí Ìbàdàn ọ̀nà yẹn bá jù mú kí wọ́n á ní ọ̀gbẹ́ tó ní kọ́ gba Èkó lọ́wọ́lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ ní ẹ̀kọ́. Àwọn tó kù yẹn wọ́n kàn sọ wá sínú òkùnkùn ayé kò sí iná kò sómi kò sí kankan níta àdẹ̀ nínú. Ẹ wo Ghana tó wá ti pẹ́ pé bàtà náà wá so nínú ọ̀dọ̀ wa tí wọ́n ra ilé wọ́n ra lọ sáwọn àkọ̀jẹ́ wá mú gbígbé torí gbogbo ẹ̀mú kékeré wa. Àtijọ́ tí mo tó fẹ́ kúrò ayé ní gómìnà lọ. This is around 4 years. Ní ìgbà ẹlẹ́lẹ́ mi ò rí kí wọ́n ṣẹ́gun náà ní 1 minute mi ò rí kí wọ́n ṣẹ́gun náà. Ìlú ká wá ní náà táwọn ọmọ táwọn ọmọ olórí wọn wá wọn kọ́lé sí ibi kan wọn jẹ́ ní kò sí kankan tá a fẹ́ ṣe. Ẹ má wo àwọn àfà kan èyí bí àṣẹ wò mí ẹ̀mí fọlọ́ tí ara mi kalẹ̀. Jẹ́jẹ́ bí wọ́n ṣe wà nínú àwọn òsì gbogbo Ìlọrin ni mo ti ké. Ẹnì kọ̀ọ̀kan ní máa kọ̀ọ̀kọ́ láwùjọ akápá kan máa ń olórí gbogbo wọn lọ́sẹ̀lú wọn bá káàkiri. Wèrè olórí gbogbo ẹ̀mí fọlọ́ ara mi kalẹ̀. Àṣírá yóò sọ orí ọkọ tó fi túmọ̀ sára rẹ̀ lékèké ra ìbọn. Àjọ máa ja ìdílé yìí. Àjọ máa jà ní ọlọ́sùn tí kò da òkú wà láti ọ̀dọ́. Ẹ lọ sí ìgbà olúwa alẹ́ wà pẹ̀lú wàhálà. Ẹ lọ ṣe ẹlọ́ wà fún àtẹ́tẹ́ lọ bá wọn àwọn sòsì ọ̀rọ̀ ní kò sí kankan jẹ́ láì sọ. Ọlọ́ọ̀kẹ́ ti mọ̀ ìyọ́nà mi máa ń sọ ọ́. Wọ́n ní àṣẹ tẹ̀sẹ̀ pé bóyá èdè káàmì ń fi olóyè táwọn ti wà because àwọn kúkú láwọn tí wọ́n jẹ́ ìṣẹ̀lẹ̀ lójúmọ́ tó wọ́n sì dàgbà àwọn ìfẹ́. Kò sojú bọ̀ tẹ́lẹ̀ Nàìjíríà. Wọ́n sábà fún Nàìjíríà. Kò sí ojúmọ́ kan yẹn pé wọ́n ẹ̀dẹ̀ sábà fún Nàìjíríà irọ́ ní nínú ọ̀sìn ní mọ́sálásí chọ́ọ̀chì nílé Ifá. Kí á lọ́wọ́ ṣẹlẹ̀? Ìlú yìí àwọn Mùsùlùmí wọn wà àwọn tó gbà sóòtì. Délé ká bá rí bí wọ́n ní ṣe ìsìn náà wọ́n ní ìsìn ọ̀dà kò sí pé kò ṣe bá ní Dubai náà tó rí wọ́n mú tí wọ́n ṣe gbogbo ẹ̀. Nàìjíríà àti orí burúkú lẹ́yìn gbogbo àwọn àbájáde ọ̀gá ọ̀gbọ̀n kò sí tí àwọn ọmọ jù káàkiri. Àwọn pásítọ̀ kò sí bíbélì wọn mọ̀ jù wọ́n ẹ̀mí kankan jẹ́ ọ̀rẹ́ sọ. Ọmọ ní tàjẹ̀ sílẹ̀ ọ̀dà ìjọba tàjẹ̀ sílẹ̀ kò sí gómì. Nígbà yìí lọ́kàn wọ́n lọ lórí káàkiri wọ́n tàjẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Olórí burúkú ń la àwọn ọba ẹ̀wọ̀n ìlú kẹ̀kẹ́ tí wọ́n ṣe fún wa dáadáa o. Kò sí kẹ̀kẹ́ tí wọ́n fẹ́ ṣe fún wa dáadáa. Wọ́n ju àyè dánú lórí. Tá a bá dáná àwọn ẹ̀yẹ tá a lọ ní tá a bá gbé lówó. Ẹ ṣe gan ni. Ọmọ Nàìjíríà ní iṣẹ́ tó bá bàrí ká. Wọ́n ò fún ọmọ Nàìjíríà ní iṣẹ́ tó bá bàrí ká. Àwọn iṣẹ́ construction, àwọn iṣẹ́ ìlú yẹn ti damage. Wọ́n ti kú ti pẹ́. Ní Nàìjíríà wọ́n ti wà ẹ̀sìn àyà tipẹ́tipẹ́. Débébé ìtẹ̀lé rẹ̀ sí báyìí tẹ́ bá rí ọmọ Nàìjíríà lọ ojú ló máa fi wó yẹn. India ẹ̀wọ̀ bọ́lọ̀ ṣe bí India àti ọmọ Nàìjíríà ìrọ̀ tó ọmọ Nàìjíríà rẹ̀ ṣe fẹ́ bá India ò wọ́ọ̀jì ọmọ Nàìjíríà ní ti fífa àti tọ̀rọ̀ sísọ àti education. India tó ọmọ lọ sẹ́rẹ̀sẹ̀rẹ̀ ṣé wọ́n lọ skul ni? Wọ́n lọ skul. Nàìjíríà yẹ ọmọ degree masters yọ̀nà fún abọ́ ní catering yọ̀nà fún 24 hours ẹ̀ abọ́ lọ. Kí wọ́n làwọn bá àkíkú Nàìjíríà? Àwọn ọmọ kúrò Nàìjíríà náà àti Nàìjíríà lọ sí àwọn náà bọ́ọ̀lù fún àwọn olórí olórí yẹn ni wọ́n wọ̀ àwọn tí mo kọ́ wa. Ayé wọn bá jẹ ní gbèsè wa. Wọ́n fún wa ní ìlú wa wá. Tí mi bá kúrò nínú ọ̀dọ̀ wa ti náà wà á lè fún ọ sọ́gbẹ́. Ṣé wọ́n máa fọwọ́ tí bàálù lórí àlọ́ táwọn bàálù tó lọ bá kí ẹlẹ́wọ̀n ẹlẹ́kọ̀ọ́ tó lò bá ṣe lọ bá tó lọ á lẹ́kítẹ́tì kú pléènù. Sọ ẹ kó rí bẹ́ẹ̀ ìlú yìí òde sábà rọ àti kékeré bẹ́ẹ̀ wá ti kó àwọn ọmọ nínú kíláàsì tẹ̀ bá wá wá kí ní yẹn bí ìmọ̀ ìṣẹ̀lẹ̀ àwọn àlòkè àwọn ọkọ̀ omi sórí márùn ó sì kójú òde rọ kò ní jẹ́ pé káàkiri rẹ̀ bá fi bẹ̀rẹ̀ sí ní ọ̀wọ̀ nínú wọn wọ́n á tó wà wọ́n bẹ́ẹ̀ kí ní ìmọ̀ ọmọ sọ̀rọ̀ ìjà sáwọn àwọn òyìnbó eléyìí ìgboro ti wá wọ́n ẹ̀ nínú òun káàkiri ẹ̀wọ̀n gbogbo tá a nínú ilẹ̀ Yorùbá káàkiri sọ̀rọ̀ ọkùnrin ilé ẹ̀kọ́ tí wọ́n wọ́n gbọ́ tó bẹ̀rẹ̀ nípa nínú ilẹ̀ Yorùbá ló sọ níjò ní always every 24 hours ìfọ́bò ní ẹ̀ẹ́dẹ́ gbogbo àwọn ọmọ ọdún sí gbogbo ẹ̀ gbogbo yẹn kí ni tìgbà ẹ̀dẹ́ fi lè ṣe kọ́
kí ni wọ́n ní táwọn àlejò wá wá. kí ni wọ́n ní. padà. tẹ́ ẹ bá lọ káàkiri ìgbà yẹn pátápátá pẹtrol lásán ni wọ́n ní pẹtrol àti góòdù ní tí wọ́n ní nìyẹn ìdí àní nìyẹn Yorùbá ló tó wa yẹ ká mú ọ̀rọ̀ ti tètè kó o tó wọlé tó tó. Okay. àwọn ọ̀rọ̀ ti wọlé ó wọlé ẹni tí ẹni tí gbé wọn kà sọ lásán ẹwọ ọlọ́jọ́ kan ká á sọ ọ́ ti ẹ̀dá rẹ tó bá ní kò lè bẹ̀ ẹ̀dẹ̀ láti àtúnọ̀ ìrìn àwọn tó bá yá sísá. ẹ ṣé gan ni. Thank you very much. While the call was going through, because bí ẹ̀yin náà ṣe gbọ́ fídíò tí wọ́n circulate pé bàbá wa ti lọ ṣe party, àwọn náà láti make sure pé we circulate the current one tí wọ́n fi bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí, and that's what I was doing. So if you go on our YouTube now, láǹfààní àti rí fídíò yẹn níbẹ̀, ẹ bá wa lọ circulate. If you want the video, it's a 6 minute. I can also send it to you as well, so that ẹ lè bá wa tó pín káàkiri pé Chief Sunday Igboho is still 100% towards the actualization of the Yoruba self-determination, just the same way with our father, Professor Banji Akintoye, just the same way with millions of us. Ẹ lè rò pé tó pè tán yẹn kò mọ tó ń sọ. Every one of us are suffering outside our real land, even if you are comfortable. Ìkọ̀kan ṣe máa bà ẹ́ nínú jẹ́. Ẹlòmíì fẹ́ lọ wo ibi tí wọ́n sin bàbá ẹ̀ sí àbí màmá ẹ̀ abẹ́ni tó nífẹ̀ẹ́, àmọ́ kò tẹ̀lé lọ síbẹ̀. Ṣé àwọn àpá ọmọ yín tẹ̀ ń bí l'Amẹ́ríkà nílùú òyìnbó? Do you know that they might not really know where your root is from? Ibi tí wọ́n ti pín lẹ́yìn. Have you ever sat down and think about that? Pé Ọlọ́run má tẹ̀ jẹ́ ká rí tọ́lọ́jọ́ bá tẹ̀ dé, ìjà àwọn ọmọ tí mo bí ǹjẹ́ wá tẹ̀ láǹfààní àti mọbi tí èmi gangan ti ṣẹ̀ wá? You are not thinking like that. Ẹ̀yin kàn wo ìsìn pé a lè manage. Ẹ wo Kanuri woman tí mo bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Fáwọn tó bá gbọ́ show àtàṣe ní àárọ̀ yìí tá fi ń sọ̀rọ̀ lórí farming and agriculture and the, all those areas. This should be our last track. But interfaith Benulei àtúnfẹ́ máa kọ article kankan mọ́ in another 3 years. Àtúnfẹ́ máa ṣe show tá fẹ́ máa ṣe nígbà yẹn ni pé come to Yoruba land and come and experience what we have. Èmi ò tún fẹ́ jókòó ilé mọ́ after 3 years. Pé a sì tún jókòó pé a máa lọ ìyẹn la tún fẹ́ máa fà. Let us complete the job now, and that also means everybody must be prepared, including myself. Every one of us, whether you are Christian, Muslim, whether you are tradition, even our friends tó jóyìnbó, ẹ máa sọ fún wọn nísìnyí pé there is a problem about to start in Nigeria. Our being why? Only because the Yoruba people are determined. Be our Americans, but she was determined to invade Capitol Hill yesterday. It's still ongoing. But Emma assume pé bàbá yìí nìkan ló máa ṣe. Àtèmi, àtẹ̀yin, àtàwọn gbogbo alájọ máa gbárùkù tiẹ̀. Some of you will definitely, oh yes, Dangote hires people from India. Hire àwọn èèyàn láti Indian kó wá ṣiṣẹ́ níbi tí ó ti ń pa owó nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Whether they are watching us directly or indirectly with their proxies, Yoruba nation will go. Whether all the billionaires in Nigeria agree with this or not,
Yoruba nation will go. Everything will go grounded very soon. To them, Nigeria is still in operation, even though Nigeria is dead anyway. But lójú wọn nísìn, Nigeria is still in operation. But ó yìí máa dé stage kan, everything will paralyze. Everything. That is when we will know the real men and the real women among us. Not everybody will definitely fẹ̀yìn diaspora tẹwà níta. Ẹ ní láǹfààní àti lọ torí pé ẹlòmíì ò fi lọ fojú we náà ní tó fẹ́ ṣẹlẹ̀. But you can play a role as well. You know the role you can play. Ask yourself, what will I do? Kí ni màá ṣe tó máa make difference láti make sure pé ìntàwà kan máa lọ tẹ̀sẹ̀ bọ̀. Elédùmarè, Ọlọ́run, ẹ̀yin, àwọn ó fún wa ṣe. Go and tell all the billionaires. The Yoruba nation tá à ń sọ yìí kò ń ṣeré. We don't care the amount of money they have. Go and tell the Nigerian government. We are not joking. Eléyìí ń ṣe threat. Ìlú wa làwa fẹ́ gbà. Ntó bá gbà làwa náà máa fi gbà. Torí pé a ti bá wọn sọ wọ́n ò gbọ́ pa fẹ́ lọ. Ẹ kálẹ́ ẹ jọ̀ọ́ ṣé mo lè get go fund me for the contribution? Oh yes, go fund me is available. Ẹ lọ máa fowó síbẹ̀. Some people think this is a joke. Ẹ̀yin á dẹ̀ máa pa mí. Àwọn kan ní ọmọdé tí òun pariwo yìí, ǹjẹ́ ọ̀gán rí ogun rí? Mo ní láti rógun. Àmọ́ mo fẹ́ rí tí a máa fi gba Yorùbá nation. Kàkà kí aláwọn ọmọ káàárọ̀ òjíire tó ń ṣe construction work ní Dubai, ó bẹ́tà ká dá Nàìjíríà rú. Kàkà ká láwọn ọmọbìnrin wa tó ń ṣe ọmọ ọ̀dọ̀ ní Oman, ní Cairo, ní Saudi Arabia, ó bẹ́tà ká damage Nàìjíríà kó má dá fún ẹni tó ní ká ké fún Nàìjíríà. Go and tell them. Go and tell all your Yoruba politician. Wọ́n tó ń bọ̀. One doubt wa pé it's just all social media. Ọ̀rọ̀ pé lè dàbí àwọn tó ń bára wọn jà lórí social media. Ìtọ́pẹ́ nìyẹn. Wọ́n ti gbàgbé pé à ń prepare sílẹ̀ náà fáwọn. Báwọn náà ṣe ń prepare fún wa. Àníṣẹ́ kàkà kí ọmọ Yorùbá máa ṣerú níta, á damage Nàìjíríà so that olówó Nàìjíríà náà á mọ̀ pé nǹkan dé bá wọn. International community á mọ̀ pé nǹkan ti dé bá wọn nísàlẹ̀. Ó máa affect everybody. It will affect everyone because nothing is going to work. Lójú wọn nísìn, operation ṣì ń ṣẹlẹ̀. Lójú wọn nísìn, they have military might. And I keep asking them, ǹjẹ́ military might yẹn ó lè cover the whole of Southwest, street to street, door to door, when the trouble starts? Àwọn kíní kan àpẹẹrẹ ọmọ ọ̀tá kọ́ là ń bá jà, àbọ̀ ọmọ ọ̀tá jà. But ọmọ ọ̀tá tó bá wá gbé jáde nígbà yẹn, ó fi fara pa nìyẹn. Torí pé ní kankan ṣe pẹ̀lú ọmọ ọ̀tá, agbèrò, onímọ́tò, ọlọ́kadà. No. Ilẹ̀ wa la fi gbà, and we expect them
to support us nítorí pé gbogbo ala máa jẹ àǹfààní mélòó náà ló ń jẹ nísìn àwọn tó ń pera wọn lágbèrò àǹfààní mélòó ló ń jẹ tí ìyàwó ẹ̀ máa sick tí kò ní lè lọ sí hospital láti lọ gbà wòsàn ẹ̀gbọ́n kan tó sọ I can't confirm that but wọ́n ní màmá wa òrìṣà abúmi kọ́ lọ́n fóònù kẹ kò sí oxygen lọ́sítù èlò ló ń ta oxygen àdẹ̀ní gas reserve ìlú tá a bá fẹ́ bá ṣe lẹ́yìn tá a bá pín à á máa rajà lọ́wọ́ wọn àwọn náà máa san owó kan tó kọjá lọ́dọ̀ wa lórí omi wa bó ṣe máa rí nìyẹn. We have millions of Yoruba people outside dying so that they can survive. Ẹ wá ní ká má damage Nàìjíríà kò ní dá fún ẹni tó bá sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ní ká má damage Nàìjíríà so that kí ọmọ olówó máa gbádùn àbí bẹ́ẹ̀ kọ́ kí DJ Copy kó máa lọ fly off káwọn ọmọ Àtíkù máa lọ fly káwọn ọmọ Dantata kó máa rub mind kó wà lórí the same ẹ̀mọ̀ káwọn náà ní group tí wọ́n WhatsApp group which holiday did you travel to? Ọmọ Alákìjà ọmọ Tinubu ọmọ politician kọjọ máa negotiate ara wọn kọjọ máa ṣe business. What did your dad say to you? Is that contract working? Àwọn wá milk wa. So we ground everything for every one of us. We damage everything for every single one of us. Àwa ṣe máa tún ṣàn. For Nigeria to exist and allow Yoruba people to suffer around the world, we will then damage that country. Kàkà kí ọmọ Yorùbá kí a máa jẹ, we will damage that country. Let's watch this again. Our girls are being abused because they are trying to survive. Our mothers have been stripped naked. Our men have been downgraded. And everybody thinks it is normal. And you think we should wait for United Nations to tell us, what we need to do. But we must wait for confirmation from Great Britain. Great Britain, the evil one that damaged our lives with that contraction of that amalgamation. Kí ni kàn wá pẹ̀lú Great Britain? Life tí wọ́n làwọn live nísìn. Life tiwa la fẹ́ bẹ̀rẹ̀ sí tó padà. Because they've literally damaged our existence as human beings by breeding us together with the nomadic people. Go on my status, you will see them sleeping with a horse. And you think that is normal. Ó ń bá ẹran sùn lọ́sàn-án gan láì ṣálẹ́. Wọ́n tún wá ń film ẹ̀, wọ́n wá ń rẹ́rìn. I won't show it, but if you add my number, you will see it on my status. Every post that should have been controlled by the Yorubas is now being controlled by the North. Kò ní dá fún gbogbo wọn níbi tó wà. They might think that it is me alone that they are looking at. But behind me, there are millions of people that will sacrifice exactly what I'm going to do.
tell them that we are not joking. If you have access to few things, let me put it that way, that I've seen or I've heard or I've been listening to, you will not say that we are not going. Tẹ́ bá jẹ́ pé láǹfààní láwọn nǹkan tí wọ́n tẹ́tí mi tí mo gbọ́ àti tí mo rí àti tí mo smell, ní máa sọ pé Nàìjíríà tẹ́ ń wò yẹn ló ṣì máa exist. The injustice that takes place in that shithole contraction every day alone should have killed that country. But people are very tolerant. Àwọn èèyàn ń gba nǹkan mọ́ra nílùú yẹn. Ìtàn wa ń gbà mọ́ra kò wá jẹ́ kó mọ bí arákùnrin ṣe sọ lẹ́ẹ̀kan pé ṣé plane tó ń gbéra kí ló fi ń gbéra tó fi di pé ó wà lórí air tó dẹ̀ ń lọ sí distance tó jìn nígbà tó jẹ́ pé ẹni tó ń bọ̀ láti Ògbómọ̀ṣọ́ tó ń bọ̀ lÉkòó ó wà nínú traffic for 8 hours. So báwo ló ṣe fi comprehend pé plane báwo ló ṣe ń work? Because they can't believe that it can be done. They cannot believe it. They cannot believe it. So ìyẹn ló ṣe máa ń yà wọ́n lẹ́nu táwa bá ń sọ pé Nigeria is not working. Àwọn á máa wò pé Nigeria is working because they are used to 8 hours in a traffic. Let's just show you this. Let's watch this video. Ẹ wo iná bó ṣe tàn sí gbogbo ìlú yìí tí plane fi land sí. Ṣé ẹni tí ó wà nínú traffic for 8, 10, 7, 5 hours nígbà tó o mọ bí plane ṣe operate, how do you want them to comprehend? The time is now, and we must do everything possibly best. Kí ni Emirates ní tó fi operate? Kí ni UAE, Singapore Airline ló fi páàkì yìí ló ń bọ̀ báyìí? Ǹjẹ́ yìí mọ̀ pé iṣẹ́ kan làwọn kan tó máa bá ń ṣe, wọ́n pè wọ́n ní plane spotter. Iṣẹ́ tí wọ́n ní pé kọ́kọ́ máa lọ́ọ́ máa fíìmù plane tó ń lọ tó ń bọ̀. Iṣẹ́ kan nìyẹn láyé ọ̀tọ̀. Singapore Airline. Have you ever thought about a Yoruba airline tóun náà máa káàkiri á máa promote wa pẹ̀lú orúkọ wa? Have you ever thought about that? Kí ni UAE ní táwọn ọmọ Yorùbá ló ń ṣe ẹrú níbẹ̀? Kí ni nǹkan tán ní gangan? What has UAE, where so many Yoruba people are currently working? Have you not thought about that name now changed to Yoruba Airline? www.yorubanation.com or whatever you want to call it, Oduduwa Republic. It does not matter. It's far better than staying with the Fulani Caliphate, controlled by Sultan of Sokoto and the British. Have you not thought about our own Yoruba airport, where millions of people will visit us every year? Star Airline
Star Alliance. These are the benefits of standing as a nation. This is the benefit. Can you hear the sound? Let me reduce the sound a little bit so that you just focus on my own sound. But I want you just to see the ambience. When you look at things like this, you think now, space in the next 10 years, it is possible. Obafemi Awolowo Airport, not the Muritala Muhammed. I don't get Muritala. Can you come up with Muritala? With the Dafu Muritala. Qantas Air, Australia, Lady Timbo. Have you not thought about a Yoruba airline traveling around the globe, bringing people in and out, in and out, in and out? Do you know that Turkish airline travels across the globe? Welcome on board, Mamawa Omolara Iyagwa Ijala. Which one is this? China. Have you thought about the Yoruba nation with our language just like the Chinese language? Have you not looked at having a passport just like the Chinese? Do you know the Chinese passport travels around the globe? Ṣẹ̀rí they wọ́n lọ fi kọ orúkọ wọn after tó kọ lóyìnbó báwa náà ṣe máa kọ nìyẹn lédè Yorùbá. Have you not thought about all this? So who is now saying we should keep one Nigeria? For the benefit of who? All the rich bastard that have kept everybody under poverty line. Tiwo jẹ́ more value. I'm showing this plane so that Ben Toba wà lẹ́kìtì àbí l'Ògbómọ̀ṣọ́ ẹ̀rí bí plane ṣe ń fò tó ń lọ torí pé arákùnrin tó pè lẹ́ẹ̀kan ó dà ń pé òun lọ láti ìlú ló fi wá sí Èkó. Ǹjẹ́ wo pé Yorùbá cargo plane tá máa gbé produce wa àtàwọn nǹkan tá bá manufacture tá ń ṣe tá máa bá wa gbé travel. These ones brings cargo, Qantas Freight, Australia Post. Eléyìí ò kí ń gbéyàn wá bóyá ẹrù ló gbé dé nísìn oúnjẹ ní oríṣiríṣi nǹkan ló máa wà nínú ẹ̀. Have you not thought about all these? So who is saying that we should keep that shit fucking bastard country that have damaged and dented everybody? Ẹlòmíì ti kú sára pé ó fẹ́ gbàwé ìlú kan. Ẹlòmíì ó ti kú sára débi pé ó ń wá ìwé tí kò tí mọjọ́ tí ìwé yẹn máa jáde. Ó dẹ̀ ti lò 20 years nílùú kan. Ṣẹ̀rí kan eré. Can you see this? Have you not thought about this now becoming a Yoruba airline cargo plane tó ń gbé oríṣiríṣi agricultural produce? Jerry, which one is this again? Sometimes these aircraft are rented. And somebody say we should keep one Nigeria. Keep one Nigeria for who? On behalf of who? We all have opportunity now to end Nigeria. Every single one of us. Yes, God punished one Nigeria. If you have not shared the broadcast, it's up to you. Hashtag Yoruba Nation now. Have you not thought about you now becoming a real millionaire inside the Yoruba Nation rather than being a fraudster? This is the time I'm appealing to all the Yoruba students at every university. Whether you are a man, whether you are a woman, whether you are a boy or a girl, you must start thinking of a Yoruba nation that will give you every opportunity you can think of. Free education up to university level. Healthcare system. Elderly people being taken care of. All these can be done, but until we get that nation, and we must all come together.
Are you looking at all this? Do you know the cargo? Sharele needs a cargo. These are cargo plane. This one does not bring any passenger. Have you thought about how many business we can do around the world promoting our culture? Have you not thought about that? Who is asking that we keep one Nigeria? Good morning, Stella Mami. Who? I'm asking. The line is still open. Sky Team. Have you not thought about a Yoruba nation traveling around the world? This is Indonesia. You see that? Have you not thought about our military that should not be beating you, but they're ready to defend our land against any insurgency? This is another Chinese airline. Look at the language on it, written in China or in Chinese. Ǹjẹ́ yìí ti wò pé tá bá dá dúró, we can do business, not just with our neighbors that will be Biafra, the Middle Belt, but we are talking about doing business around the globe where you are sending your parcel and your money has been paid to you and you don't even have to worry because the parcel will get to any part of the globe. Are you not talking about that? Who is deceiving us that we should keep one Nigeria? Keep one Nigeria for who? Another airline, New Zealand. These are long distance. Imagine wrapping our own Yoruba nation flag that will be traveling around the globe with our football team, with our basketball team, with our rugby team, lawn tennis, swimming. Do you know the benefit that we can gain when we become our own independent away from this contraction that was done by the British so that we do not... Are you not thinking that's a cargo plane? Do you see that? In Nigeria, they will be pushing this plane. There was one time, can you see that? Etihad. They will always promote their own airline, written in Arabic. We will be writing our own as well. Singapore Airline. Have you thought about this being a Yoruba airline? Who say we should keep one Nigeria? For who? I'm showing you all these so that you can start thinking the benefit that will be there. Do you know how many people will be creating jobs? Do you know how many flights will be coming in and out of the country airport? Tourism alone will give us billions of dollars if well managed. But some people prefer to keep that one Nigeria so that your politicians give you peanuts. But your politician that have traveled around the world knows the benefits that you are losing, but they don't want you to enjoy it. All hail the Biafra, Austin, Okonko. God bless you too. Have you think about the Yoruba nation flag on top of this airline? Ǹjẹ́ wọ́n rò bẹ́ẹ̀? Think. Generation to come, we pray for every one of us. And this we cannot afford to fail. We must complete this job, regardless of whatever it could be. Ẹ jẹ́ ká dáwó ká ra ìbọn gidi. Ẹni bá lè ra méjì, ẹni bá lè ra ẹyọ kan. It is not a time to mess around. You see the Biafra all the time. You can see that they've been saving money for some time, and that's why they could be able to equip. They're probably showing us maybe peanut of what they have. The government don't even know what they have. Let the government go and chase them, and the government will realize that Mazi Nnamdi Kanu is not joking. You take them out, and we're all going to take them out because we are going as well. This is not the time for joking anymore. Nigeria will come down, whether it's bloodshed or not. Who cares? I would rather be a bloodshed than allow Yoruba people to be slaves outside the country when we have everything available to us. I would rather destroy the country than make
life miserable for our people outside. What's the point? Keeping that country when our people are suffering outside. Not single airline called Nigerian airline, a country that has the wealth that you can think of, because those wealth has been stolen by bastard, the Daffy Alaya and the Shamfani, making us to suffer around the world when we should be enjoying if truly the country was working for us. Philippine airline, they all have the airline. We should keep one Nigeria. And the Shamfani. We're all suffering around the world. 20 years, 30 years, people can go back home. You think home is about going for 2 weeks, 3 weeks. Is that what they call home? And those at home that doesn't know, just like that brother, phone plane. Some people don't even know what plane looks like. Is that the one you want to be telling that they say keep one Nigeria? The person that doesn't know how the plane function, they've never sit inside the plane. So how does that person understand? I told you a story. One of our sister, in one of those countries in the, struggling and doing her own little bit. On her way from Nigeria some few years, she told me, I laugh and laugh. She forgot herself at Dubai airport because she was coming straight from the village straight to the airport to Dubai. She didn't realize that she had a connecting flight. She missed the flight because she was so excited. She thought she has arrived at the country she was going until they told her that she still have a connecting flight to where she was actually going. When she saw the ambience at just an airport. Kini Dubai 20 years ago, where was Dubai? Could it different Dubai can keep one Nigeria? We rather destroy that Nigeria than keep that Nigeria. And it's surely. And some people will say, hey, you don't know what war looks like. What does it? What can it look like? There will be blood. The things with damage, and so what? It's better than that than people suffering and they're sleeping with our girls for 400 naira in Dubai. And the Shamfani sleeping with a Yoruba girl in Dubai for 3 dirham. And then the same, their own children will go there and they will start posting on Instagram. Eloma, prepare every single one of you to be a collateral damage. They don't know what is coming. They think this is going to be a joke. They will run. Look at all the airlines going around the world promoting their country. The Queen will always travel with the BA promoting the British Airways. Which one is this again? Which airline is this? Netherlands, I think. Can't say very well. Vietnamese. Look at all those small countries. You wonder which one, all these countries, how much they have. Vietnam airline. People don't know the benefit of having a nation. If only they know, they will not be even talking about keeping one Nigeria. Keeping one Nigeria for who? Who are you keeping one Nigeria for? Look at less than 10 minutes. I'm sure your mind is traveling just like mine. The kind of transaction you sit down, maybe with your agbada, and you're going to another country in a Yoruba airline and you meet a white man and they say, where are you going here? And then they will respect you more then because they know you're not going as an immigrant. Do you know what? Do you know the insult the white people are giving us? Insult. You apply for visa, they know you're running away. Insult of the highest order. You don't know that all these things matters. Oh, because you are not in that category anymore. Because you are no longer in that category. So your mouth can be traveling, like a robot and saying, hey, Nigeria will be good one day. Because you're not in that category. Do you know it's an insult that you apply for visa and Britain
Britain that colonized us will deny you a visa. Do you know that's an insult? Insult of the highest order. Some of you are not even thinking in that direction. You have your loved ones. You are doing very well. You have a job. You have maybe one of your family member is celebrating something, and now you tell them go and apply for a visa. They will deny them the visa because they know you are running away. They understand that you are running away because they've given some people like that, they never return back. But they forgot that they join us with the bastard that are now threatening our lives every day. And what gbagbe? Britain have forgotten that they created the mess, but when your family apply for visa, they deny them. They've totally forgotten that they created the mess that we are in now trying to resolve. And some people say we should wait for them to give us ultimatum. Oh, Malano. You see, Air Canada. Sure, a lot of you love to travel down there. It's because of their passport. Because they have a good life. They'll take care of you. That's why you want to go to Canada and go to other countries. Nothing more than that. But have you thought if we have our own nation where everything in Canada is replicated in an advanced way, why do you want to live in Canada? It's cold. I'm feeling cold even though I'm in the confinement of my room and the heater is turned off. Lord Lugard, bastard, kept us with nomadic people, and that Kanuri woman was telling me nonsense. Keep one Nigeria. For who? Who are we keeping one Nigeria for? Do I tell you I want to marry a Kanuri woman or Fulani woman? I'd rather marry a Yoruba woman than marry, a Kanuri woman. Think Yoruba first. There's nothing wrong about that. Do you know the brains that we have at home plus the one outside? It will spark like that, the development. We destroy everything we start from the scratch. Why should I keep Tinubu's property in the midst of, when we are fighting? We destroy everything. We take it down. What's the benefit of keeping his building? I'm even surprised that they didn't burn down that fucking hotel during the NSAS. And when you're Mosheshi, let's start the Yoruba rally. I think that is finished. Did you enjoy that? You want me to play you another video of that? Did you enjoy that background of the airplane? Maybe I should play another one. I think let's do it for another one. Oh, okay. Okay, this is Frank Bello. Okay. All right, let me show you this. I always love his okay, let me use Frank Bello's background. 1960 to 2020, 60 years after independence, what have you gained? Only the rich, the Okoyas, name them, the Babangida, the Yaradua, their children, their great-grandchildren, their Jimobis, they are romantic each other, the vice president daughters, stupid nomadic peace students. You're going to be going on strike again. ASU is going on fucking strike again. You better start thinking about the Yoruba nation now. We shut down the whole fucking country. Britain that is enjoying. You think they will give us, ultimatum to break up Nigeria? No, we will tell them we break up the fucking shit whole country. It will get hot. I told you from January. Some of you probably laughing, because you're doubting Thomas. I'm sure you heard, IGBOHO say to us, we should all go and beef up. Beef up. Fully beef up. And some of you outside that says blah, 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 blah. I hope you're ready. One-way ticket. You don't fight for your children that you love in America. Your children generation is gone. You don't fight for your children in Canada.
Those children are gone. You don't fight for your children in UK. One day, the skinhead will kill them. Oh, yes. Oh, they say, yeah. Look at America, capital U. God bless America, is it? Look at what is happening. You think those skinhead white guys will not kill you? Look at the tension in America right now. Whether you are Trump or not, I don't give a fuck about all that. That's not my problem. Who cares about that? I'm talking about Yoruba nation now. But I'm just advising you what you should be expecting with your children that you love so much in America. The name Nigeria alone is a cause. It must go down by force. You think the politicians' children wants us to break up Nigeria? You think they want us to break Nigeria? No! Fucking bastard. They're all bastard. You think the politician children and those elite that call themselves elite enjoying the wealth that should have been meant for every single Nigerians? Rather, they can fly in and out of the country. Yeah, that Kanuri woman is probably married to a Fulani man, or probably maybe she's a second or third wife. They kept that one in London. You know how that one goes. Thieves. Look at it. I love when Frank Bello showed this. 1960 to 2020. 60 years after independence. What has Nigeria done for you? What has Nigeria done for you? I think we had a video that we played before. Let me see if I can find that video. I know somebody sent it to me recently, but I should have it in my archive. We might need another good laptop. So please, donate to us, support us so that we can do more. You need another very, very powerful laptop. They're not cheap. I got 2 good ones, but I need a backup because it's going to get hot. And I know what I'm talking about. A very powerful laptop. The one I'm using now. This one I'm using to communicate with you. And I have another one here. Was given to us by people like you. But I think I need a third one now. It's getting very hot. I need another powerful one more than the one I'm using now. So when we say donate and give us money, media will play a big role. Especially when things get hot in that side. You know what I mean? That location. It will get hot. You heard what Chief IGBOHO said. I have said it so many times. We need AK-47. There's nothing wrong to say about that. We need good guns. Think we are joking. Think this is. I told you if you can't watch the broadcast live anymore, so that you don't have heart attack, because some of the things might come out of my mouth. You better be watching when I've done it, so that you can skip that. You think I am scared of the federal government? Go need that from federal government. I'm not scared of the British. I'll be scared of the federal government. What the fuck is the federal government? Who told you we are scared of the federal government? You think we are scared of the federal government? The federal government should be scared of us. Hausa man should be scared of me, not me scared of the fucking federal government. Who's scared of the federal government? Could he daffy a liar going to one federal government? What the fuck is this federal government? It will get fucking hot. I told you that. My name is Olayomi Koiki. Confirm Yoruba Ijebu man. They are sleeping with a Yoruba girl in Dubai for 3 dirham, 400 naira. Any sharp and we should keep on Nigeria. Any kuri. Things will get very hot. I told you this year. We're going. Let them prepare. That is why you must also make sure that we are also fully prepared. You think we need your money to go and buy a house in Nigeria? Who wants to buy a house in Nigeria now? Those of you who want to invest in Nigeria, you better hold on to that investment for now. Because everything will go grounded. The country is already grounded. The country is bankrupt. The Fulani Hausa man have bankrupted the country with the Yoruba politician and the Igbo politician and the middle belt. Those that are eating out of it. They bankrupt the money. Kano State say they can't pay 30,000 naira. 419 man.
I don't care about what happened in the north. My concern is in the south. That is where I want to take care of during that big strike. I call it that way. And those of you call yourself real men outside, that is when we're going to know the real men. Or maybe you hide under your white blanket. But that will pain you if you do not take the stand now. You think it's going to be Sunday IGBOHO Nikon that we want outside? No, we need every man. Look at the Capitol Hill. All the men left their wife and their children to defend whatever they believe in. I don't care whoever becomes the American president. I don't give a fuck. My concern is Yoruba land. What concern with America? You can't call America. I don't care what the fuck is happening in America. My concern now is how we get out of that shit contraction you call Nigeria. That is my concern. But look at all the real men that left everything, and look at the one that sat down in that Capitol Hill. That tells you that they're not joking, and they got guns, real guns. Those guys. It will get very hot. You're scared of the DSS. We take down everything will come down, so you don't have to worry about DSS. Everything will be destroyed. You're worried about Nigerian police. I said everything will be destroyed. And we are telling the Yoruba ones that are working with them now. We are not fighting you. But you come for us, we go for you as well. A máa ja ilé ìdílé ni. A dẹ̀ máa ja lájàyè. Ilé ìtagbédání a máa ja délẹ̀. Confirm. Yeah, we are talking about war. Somebody's talking about DSS. When the country goes grounded, nothing is going to... DSS is going to change their show. To mama wash. Be a toja usa go ma wash Yoruba. You don't know what... When things go rough, everything is shut down. The system is not going to be working. It has never worked anyway for 60 years. Do you know how many IDP camps all over the country? And still somebody is still saying that DSS, Madam Muru come here, DSS, and so Papi Dawa last year on DSS. Ama Dagubo pata pata. District to district. How many has the military? I keep asking. Watch this. There's a new force of nature at hand, stirring all over the world. They are the young people whom, frankly, we have failed, who are angry, who are organized, who are capable of making a difference. They are a moral army. And the most important thing that we can do for them, get out of our way. Is to get the hell out of their way. Get the hell out of our way. There's a new force of nature at hand, stirring all over the world. They are the young people whom, frankly, we have failed, who are angry, who are organized, who are capable of making a difference. They are a moral army. And the most important thing that we can do for them is to get the hell out of their way. You don't get out of our way. You can also be part of it. We are not fighting any Yoruba that is working as a military, police, DSS, custom. Our fight is not for you. We are not fighting any one of them. But when that time comes, we expect them to back down. I expect you to back down. Back down. Whatever happened then, your name goes along the line with those.
Who the fuck are all the babas? All the fucking babas that are in their 70s. You think of the babala and Sonny Sin. A man in his 80s will still be dictating to us. They want anything by me. Talking about, they say they want to go and bring somebody. From what I'm hearing, they say they want to go and bring that one. What's his name? That one that used to be agriculture, whatever in Nigeria. Akishi, no, whatever his name, Akimomi, or whatever his fucking name is. They say they want to go and bring that one to come and become. We say we want to go for Nigeria 2023. We're fucking the whole country up. You're talking about Nigeria 2023. I laugh when those that don't know what is behind that will hit them hard. And Baba Oshiwo, those expired cargoes, 60 years they couldn't fix all the problems, not even electricity. And you're now telling me Obasanjo that could not fix electricity. And now I must listen to Obasanjo. I must respect Obasanjo. Who the fuck is Obasanjo? Obasanjo call Obasanjo. Yeah, they're campaigning. They are jokers. They are campaigning, but they don't know the danger that is about to loom on them. They are campaigning. I laugh at every one of them. They still have the time to back down. They don't back down. That means we become enemy. $2023 call. 2023. Who is talking about 2023? A country that is going down, you're talking about 2023. Once again, my name is Olayomi Koiki. It's exactly 1:47. We'll be bringing the show up in just exactly 2 o'clock. Nigeria is at the verge of breakup, but we must all go out there and prepare. And this is not the time with Kamashojo who are tasiko yẹn kan máa ní òun gbàgbé pátá hàn sínú ilé ni ẹ̀rùn gbàgbé kíní kan sínú ilé ni. Shut up your mouth. Let's watch this on October 1st when that man out of all came out. This time around will be different. This is not October 1st rally. Eléyìí máa gbóná. A máa yọ eruku. All states, all Yoruba states, títí dé Kwara àti Kogi, Aṣẹ́dùmarè. Every state. Kò ṣe pé èèyàn kan máa ní ẹ̀yà lọ sí Ìbàdàn láti máa ṣe. No, we don't need all this nonsense. Every state. That's why I say to you, o ní láti tán rẹ. Ibi tó bá ti fẹ́ bẹ̀rẹ̀, state tó bá fẹ́ feel kó feel comfortable, ibẹ̀ ni kò dúró sí. Tó bá jẹ́ pé Kìtì ló fi wà comfortable pẹ̀lú ni, dúró sí Kìtì. O ní láti lọ sí Èkó. Èkó ló mọ ní dúró sí Èkó. Go and tell the governors, let them watch all these videos. To them, we're bluffing. But to us, we are going mad on them. Let's just watch this last video before we start winding down. Oh, let me just, because I've left it for too long. Especially àwọn tá a jọ rojú ara wa yìí ṣùgbọ́n ṣe mí láàánú fún gbogbo ọmọ Yorùbá yìí pé a lè dúró lórí ọ̀rọ̀ tá a bá sọ sóko ẹrú làwà ni aláwọ̀ fẹ́ ṣe peaceful rally láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà kì í ṣe pé àsopá fẹ́ jà àsopá fẹ́ dàlú àsopá fẹ́ gbàjọba àsopá fẹ́ tètè gbàjọba nàá aláwọ̀ fẹ́ béèrè ẹ̀tọ́ wa wọ́n wá lọ kó ọlọ́pàá bíi mílíọ̀nù wọ́n kó sójà wọ́n kó gbogbo ẹ̀ wọ́n kẹ́ ẹsẹ̀ sí gbogbo ọ̀nà ilé mi kí ló dé sẹ́mi nìkan lọ́mọ Nàìjíríà ni sẹ́mi nìkan lọ́mọ Yorùbá ni gbogbo àwọn táwa jẹ́ Yorùbá àwa sá lọ àwọn tá a jọ sàdéhùn lẹ́nu gbogbo àwa sá gbogbo ẹ̀ tẹ́ jẹ́ bàbá wa ẹ̀ wá lọ fún wa. Somebody is watching me at work. ẹ̀ tẹ́ jẹ́ bàbá wa ẹ̀ lọ fún wa gbowó ẹ̀yọ́ ọmọ ẹ̀rọ ọ̀rọ̀ yorùbá àtìlẹ́pẹ̀rù náà àdìgbà jáde
gbogbo yín wá sápamọ́ ẹnì kankan wà lè jáde mọ́ ẹ wá sá lọ ṣùgbọ́n àwa púrúfù pé ọmọ ọkọ làwa. àṣọpá abẹ́ dàlúrú àṣọpá abẹ́ tètè gbàjọba náà àṣọpá abẹ́ báyà àmọ́ abẹ́ jáde abẹ́ ṣe ìwọ́de wẹ́rẹ́wẹ́ láti béèrè ẹ̀tọ́ wa lónìí ìta sọ pé òní ní ilẹ̀ Nàìjíríà pé 60 years of failure. 60 years of failure. Down on the 60 years. 60 years of what? Ben. ṣùgbọ́n a kúrò pé yes ọmọ Yorùbá ni wa lẹ́yìn gbogbo bó ṣe kọ́ sọ́jà tó kó gbẹ̀ sí gbogbo ìlú wa ká jáde lónìí àjáde aṣọ àwọn ọmọ Yorùbá ni wa ẹ̀tọ́ wa la ń bẹ̀rẹ̀ náà àṣọpọ̀ afẹ́ báyìí àṣọpọ̀ afẹ́ tẹ̀lú àṣọpọ̀ afẹ́ yìí àṣọpọ̀ afẹ́ bẹ̀rẹ̀ wọn. adika béèrè ẹ̀tọ́ wa ìyà tí ń jẹ́ Yorùbá ti pọ̀ jù àwọn kidnapper tó ń jẹ́ gbọ́n ẹbí lọ́jọ́ bàtà lọ́wọ́ nugbó ta lọ́wọ́ nugbó bẹ̀yẹ tó ń kidnapper àwọn búrọ́dà wa wọ́n kidnapper àwọn tiwa wọ́n jí wa lọ́wọ́ gbé tó ń rọ́ọ̀bù sẹ́yìn tó ní ẹ wá lọ sápamọ́ gbogbo ẹ Yorùbá wá sálọ ẹ wá lọ sápamọ́ Yorùbá ẹ wí ẹ lágbára àníṣọjú báyìí náà ẹ ṣe gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílé lóko ẹ tẹ wà ní London tẹ wà l'Amẹ́ríkà àdúpẹ́ lọ́wọ́ yín èyí ti ṣe wọn tẹ́ lè ṣe ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ diaspora àmọ̀ pé gbìyànjú ṣùgbọ́n mo mọ̀ pé Yorùbá sẹ̀ á dúró Yorùbá fẹ́ gbàbọ̀dé fún ẹgbẹ́ yín bàbá wa fẹ́ gbàbọ̀dé gbogbo ẹ̀ bàbá fẹ́ gbàbọ̀dé ilẹ̀ Yorùbá bí Yorùbá fẹ́ gbàbọ̀dé ojú sì tì í Yorùbá fẹ́ dalẹ̀ Yorùbá lẹ́yìn ilẹ̀ Yorùbá bí Yorùbá fẹ́ dalẹ̀ Yorùbá gbogbo àdéhùn tàjọ sí pàjọ sí wọn wọ́n ta pírísìpù náà tààlà jọ sí lédè. tọ́nà máa wá ní different states. gbogbo yín sá padà ẹ sá lọ ṣùgbọ́n mo nígbàgbọ́ pé bó ti lè wù kí kíní kan ṣe tó Yorùbá lọ sọ bẹ́ẹ̀ ìmọ́lẹ̀ àtàn ìmọ́lẹ̀ bọ̀ bó bá pẹ́ títí sẹ́ Yorùbá dúró sẹ́ ọlọ́wọ́ yọ ọlọ́pọ̀ ẹrú ó jẹ́ ìfẹ́ ààrẹ níjà àníjùbọ̀ àníṣàdá àníjagun ẹ̀yìn ẹ̀fẹ́rù ní òṣogùn àbẹ́nibọ̀dìjà àdìsọ́pá abẹ́nìtẹ̀ gbàjọba àfọwọ́ alápẹ̀lẹ́ nìkankan àbẹ́nìkankan jàdá tájà ń sì sákòó. That was during the October 1st rally. It's going to be different this time around. Morimbe Mama Esther Adeton Iwetuga JP Mufita Watawadarko Fatai Dabiri, welcome on board. We're just about 7 minutes away at exactly 2 right here in London. I'm going to wind down and I say good morning. My name is Olayomi Koiki. Anybody leti Kogbo ẹni tó bá ní èrè là ń ṣe is up to them. Ẹni tó bá ní òun believe it, good to you. But look at this face. I would rather destroy that shithole than them continue to sleep with a Yoruba girl in Dubai for 3 dirham, which is just 400 naira. We would rather destroy that country so that more Yoruba people suffering around the world can return back home. Some people will say, how do we donate with so many different groups? Buy what you can buy. Keep it for yourself, if that is what you want. Strategize among your team. Finance among yourself. One, two, 3, 5, 6, 8 among yourself.
think of what you can also do, knowing that this year, if truly you also want to be involved, so that we can leave this shit or contraction we call Nigeria. 60 years of failure. We're almost done. Don't go yet. Don't sleep yet. Stella Mami. Pray if that's the only thing you can do. But don't use that same mouth to become a doubting Thomas. 60 years was more than enough to have taken care of every one of us. But the country failed. And this time around, we are grabbing it back. "60 years. The country had every reason to have taken care of every single Nigerians. But rather, it was 60 years of misery, 60 years of insecurity, 60 years of no quality drinking water, 60 years of bad roads, 60 years of no good telecommunication, 60 years of no good welfare, 60 years of no working facility for anybody, 60 years where the northerners have literally controlled every part of the region. 60 years they've controlled the Nigerian Port Authority that belongs to the Yorubas. 60 years they are now using the guides of cattle or whatever cow ranching that they are putting around the country to destroy our land. 60 years now, they really now wants to also kill as many of us so that they can get that country to become an Islamic country for themselves. 60 years, the north, from the northern of Sokoto, the southern of Sokoto, down to Babangida, that Kuni Dafunyala Ye, and those behind them here in UK, in France, in America, in any part of the world, 60 years of keeping every one of us under bondage. Now we are about to lose that bondage, and it will be pain before we can take it off. Tí egbò bá wà lára tó bá fẹ́ yọ bondage yẹn, ó ṣeéṣe kó dùn ẹ́. So let us prepare for that little bit of pain. We would rather go into that pain and come out on the other side successful than will continue to be in the pain where girls are sleeping with a Dubai Pakistani man for 3 dirham. That is a very insult. Or you that is still thinking that one day your family will get a visa and then they deny that visa and it becomes a heart beating for you, even though you've spent every dime to take them out of the country. Or those that are still making their journey through the Red Sea, Mediterranean Sea, they don't know whether they will survive or not. 60 years was more than enough for Nigeria to have become a country if truly it was going to be working for every one of us. Fucking shit old country. Join me again tomorrow. My name is Olayomi Koiki. Have a very good morning. Once again, Chief Sunday IGBOHO fully with us, 100%. Go and get yourself prepared. That's all we need to tell you now. Bye for now. I greet everybody that has been part of this show. We couldn't have been doing this without you. It's not about your financial support, your moral support, your advice, your prayers has kept us going. They will try everything, but we don't believe that anything they try will get to us and our loved ones. I'm a tapada loba yini. Eba gbowo kokan o ma wole ni pátápátá. Torí ìjà tá gbé dání àwọn tó nílẹ̀ wọ́n ready pé àsìkò ti tó a máa tú Yorùbá sílẹ̀. Gbogbo bí tẹ́ dé mọ́, abẹ́ omi lẹ dé mọ́ ni, orí ọ̀pẹ lẹ dé mọ́ ni, inú igi kíní kan lẹ dé mọ́ ni, inú kíní kan lẹ dé mọ́ ni. Àwa máa tú gbogbo ẹ̀. Every single soul will be liberated. Have a very good morning.
The anthem has not come through, and I guess this is a call from Florida, just at about time. Hello, caller. Hello. You were lucky. If the anthem has come through, I wouldn't have picked it. But go ahead, sir. Yeah, because I can't appreciate that. Yeah, I may look like we get answer. I'm appreciative for our come. Couldn't be appreciated. Thank you very much, sir. Sure, sir. The good who brought that one abroad, you can't wait for the battery, in fact, I can't evidence how powerful that nation will be. Gives me courage. And then the coronavirus way, I'm going to share our English, for example, in the Yakamo. Our no Yakamawana. Definitely. So, Tabajajuni or Dotuala in chance. That's it, yeah. That's it. Go, really. Then, sir. So, I will keep on telling people, and I trust God that this will happen. Yeah, thank you very much. Appreciate it. All right, sir. Good night. Good night, sir. Bye-bye. And that caller was just lucky, but now the anthem will come true. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ìmọ́lẹ̀ yẹn ó máa jáde nínú ọdún yìí láṣẹ Èdùmàrè. In Jesus' name, inshallah. Bye for now.